láṣálẹ́ yìí lẹ́ẹ̀kan sí àdúgbò wa yín. Our gathering together unto you Ìkóra wa jọpọ̀ síwájú yín to refresh us, láti tù wá lára, to put our feet on the right path, láti fi ẹsẹ̀ wa lé ọ̀nà tó tọ́, to teach us láti kọ́ wa what to do ohun tí a ní láti ṣe and how to go about the journey of life. àti ọ̀nà tí a gbà ní ìrìnàjò ayé. We are asking that the Holy Spirit, which you have given to us, your teacher, Ohun tí a ń sọ ni pé ẹ̀mí mọ́tẹ́ ti fi fún wa gẹ́gẹ́ bí olùkọ́ni. will teach us tonight. Ó wà fún wa ní àṣálẹ́ It yìí. will make us to understand your mind. Amen. Yé wa ohun tó ń tẹ̀ ní lọ́kàn. In Jesus' name we pray. Amen. Of the parable of the tears of the field, Abala kẹta òwe tí èpò àti oko la wà. and the main text is Matthew chapter 13, Ibi kíkà wa sì ni ìwé Mátíù orí verse kẹtàlá 36, ẹsẹ̀ ìkẹrìndínlógójì verse 24 to 30, ẹsẹ̀ ìkẹrìndínlógún 36 to sí ẹsẹ̀ 43. ọgbọ̀n ẹsẹ̀ ìkẹrìndínlógójì sí ìkẹtàlélógójì. That's the parable of the tear of the feet and the interpretations the Lord had given to it. Òwe èpò àti ti oko àti ìtumọ̀ tí Jésù Olúwa wá fún. We can quickly read as a reminder, it will help us. Matthew chapter Ìwé Mátíù 13, we read from kẹtàlá verse 24, láti ẹsẹ̀ ìkẹrìn. both in English and Yoruba, to verse 30. Òwe mìíràn ló pa fún wọn wípé Jesus told them another parable. ìjọba ọ̀run dàbí ọkùnrin tí ó fi irúgbìn rere sí oko rẹ̀. The kingdom of heaven is like a man who sowed good seed in his field. Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, But while everyone was sleeping, ọ̀tá rẹ̀ wá ó fún èpò sínú àlìkámà. he sent the wheat Ó sì bá tirẹ̀ lọ. and went away. Ṣùgbọ́n nígbà tí ehu rẹ̀ sọ sókè, When the wheat sprouted, and nígbà náà ni èpò búburú fi ara hàn pẹ̀lú. then the weeds also appeared. Bẹ́ẹ̀ lé àwọn ọmọ ọ̀dọ̀ baálé náà tọ̀ wá. The owner's servant came to him and said, Wọ́n wí fún un pé, Olúwa, Sir, irúgbìn rere kí ìwọ fún sínú oko rẹ. didn't you sow good seed in your field? Níbo ni ó ha ti lé èpò búburú? Where then did the weeds come from? Ó sì fún wọn pé ọ̀tá lé ó ṣe èyí. An enemy did this, he replied. Àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì bí pé, The servants asked him, ìwọ wá fẹ́ kí a lọ fà wọ́n tu kúrò? Do you want us to go and pull them up? Ó sì wí pé bẹ́ẹ̀ kọ́. No, he answered. Nígbà tí ẹ̀yin bá ń tu èpò kúrò, Because while you are pulling up weeds, kí ẹ̀yin kí ó má bàa tu àlìkámà pẹ̀lú wọn. you may root up the weeds with them. Ẹ jẹ́ kí àwọn méjèèjì kí ó dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Let both grow together until the harvest. Ní àkókò ìkórè ni ó sì wí fún àwọn olùkórè pé, At that time, I will tell the harvesters, ẹ tètè kọ́ kó èpò jọ, first collect the weeds kí ẹ dì wọ́n ní ìtì láti fi iná sun wọ́n. and tie them in bundles to be burnt. Ṣùgbọ́n ẹ kó àlìkámà sínú abà mi. Then gather the wheat and bring it into my barn. Verse 36. Nígbà náà ni Jésù rán ìjọ ènìyàn lọ. Then he left the crowd Ó sì wọ ilé. and went into the house. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá wípé, His disciples came to him So and I do. said, sọ ìdí òwe èpò tí o kó fún wa. explain to us the parable of the weeds in the field. Ó sì dá òwe wí fún wọn pé, He answered, ọmọ ènìyàn lé ẹni tí ń fúrúgbìn rere. the one who sowed the good seed is the Son of Man. Oko lé ayé. The field is the word. Irúgbìn rere lé àwọn ọmọ ìjọba. And the good seed stands for the sons of the kingdom. Èpò sì lé àwọn ọmọ ẹni búburú nì. The weeds are the sons of the evil one. Ọ̀tá tí ó fún wọn lé èṣù. And the enemy who sowed them is the devil. Ìgbẹ̀yìn ayé ni ìkórè. The harvest is the end of the age. Àwọn áńgẹ́lì sì lé àwọn olùkórè. And the harvesters are angels.
nítorí náà gẹ́gẹ́ bí a ti kó èpò jọ as the weeds are put up tí a sì fi iná sun wọ́n and burnt in the fire, bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé so it will be at the end of the age. ọmọ ènìyàn yóò rán àwọn áńgẹ́lì rẹ̀ The Son of Man will send out his angels. wọ́n sì kó gbogbo ohun tí mú ní kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò They will weed out of his kingdom everything that causes sin, àti àwọn tí ó ń dẹ́ṣẹ̀ and all who do evil. yóò sì sọ wọ́n sínú iná ìléru They will throw them into the fiery furnace, níbẹ̀ lé ẹkún ìpayín kẹ̀kẹ́ yóò gbé wá where there will be weeping and gnashing of teeth. nígbà náà ni àwọn olódodo yóò máa ràn bí òòrùn ní ìjọba bàbá wọn The son in the kingdom of their father. ẹni tí ó bá lé etí kí ó gbọ́. He who has ears, let him hear. Thank you. We are only trying to, not that we are giving this parable another interpretation, but ìṣe we pé à are ń trying to explain the interpretation to us. kì í ṣe pé à ń fún òwe yìí ní ìtumọ̀ mìíràn ṣùgbọ́n ohun tí a gbìyànjú láti ṣe ni láti ṣàlàyé ìtumọ̀ rẹ̀ We fún wa. stopped that the enemy that did the job is the devil. a mẹ́nu dúró níbi tá a ti sọ wípé ọ̀tá tó ṣe iṣẹ́ náà ò ní èṣù. Our attention tonight is focused on let them grow together until the harvest. ibi tá a fẹ́ máa wò ní ìrọ̀lẹ́ yìí ni ẹ̀jẹ̀ kan máa dàgbà papọ̀ títí di ìgbà ìkórè. There are three statements we will consider in our studies tonight. ìgbólóhùn mẹ́ta wà níbẹ̀ tá a fẹ́ gbéyẹ̀wò ní ìrọ̀lẹ́ yìí. Growing together, dídàgbà papọ̀ the harvest time, àkókò ìkórè and the harvesters. àti àwọn olùkórè. Under our introduction, lábẹ́ ìfáàrà wa according to Brondus John A, gẹ́gẹ́ bí ọkùnrin tí wọ́n dárúkọ yìí ṣe sọ the points I alerted here àwọn kókó tó fẹnu kàn níbí can be good lecture points which we will not be treating one by one tonight. pé à ní máa mú ní ẹyọ kọ̀ọ̀kan. And they are good lecture points which we cannot be taking tonight one by one. a lè There's some pè other é days it could form a theme or a lecture. a lè pè é ní kókó ẹ̀kọ́ kọ̀ọ̀kan ṣùgbọ́n a lè máa mú ní ẹyọ kọ̀ọ̀kan ní ìrọ̀lẹ́ yìí tó bá di ọjọ́ mìíràn a lè But ṣe there are bẹ́ẹ̀. points we must take note. ó jẹ́ àwọn kókó tá a gbọ́dọ̀ kíyèsí. The righteous and the wicked olódodo àti ènìyàn búburú. dwelling one. They are dwelling in the same world wọ́n jọ ń gbé nínú ayé kan náà ìyẹn ni àkọ́kọ́ because the world is a field, torí pé oko ni ayé and those who are born again are sown into the world. àwọn tó ti di àtúnbí a gbìn wọ́n sínú ayé And in the same world, the wicked people are growing up together with the righteous. nínú ayé kan náà ni àwọn ènìyàn búburú ti ń dàgbà pẹ̀lú àwọn olódodo. They are rooted together in political, social, and family life. Let them grow together. We are moving together wọ́n jọ jinlẹ̀ politically, nínú ètò socially, ìṣèlú ìgbé ayé àwùjọ economically. We are àti ètò moving ìdílé together. gbogbo wọn ń dàgbà papọ̀ wọ́n jọ rìn papọ̀. Blessed with the same outward mercy. God opened the door of mercy to all, both wicked and the righteous. pé wọ́n jọ rí àǹfààní kan náà sí àánú ìyẹn ni pé ọlọ́run ṣílẹ̀kùn àánú àti olódodo àti àwọn ènìyàn búburú ó ṣílẹ̀kùn àánú fún wọn. God is not discriminating. ọlọ́run ò kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà. He wants everybody to come to the knowledge of truth. ó fẹ́ kí gbogbo ènìyàn kan wá síbi ojú ìmọ̀ òtítọ́. nígbà mìíràn Sometimes confounded by superficial observers. But in other words, an observer that is not keen may not know the difference between the wicked and the righteous in this world. But the only distinguishing factor is their fruits.
nígbà mìíràn àti mọ ìyàtọ̀ láàrin wọn máa rú àwọn tí ó ń wò wọ́n lóde ara lójú ṣùgbọ́n wọn á tètè mọ ìyàtọ̀ nípa èso wọn. There is no way you can know the difference between the tears and the wheat except by the fruit. pé èpò àti àlìkámà wọ́n máa ń ṣòro mọ̀ wọ́n máa ń ṣòro dámọ̀ àfi èso wọn la lè fi mọ̀ You know, I wọ́n. said it last week. ẹ mọ̀ pé mo sọ lọ́sẹ̀ tó kọjá. Even the seed, the fruit appears to be the same, èso wọn gan pàápàá ó tún jọra wọn. but tears are smaller and black. tí èpò ó kéré ó tún dúdú. That is the only thing where you can differentiate them. ibi tẹ́ ẹ ti lè kọ́ bí ara tẹ́ àkíyèsí tẹ́ ẹ lè ṣe nìyẹn. So it is only fruit, like Jesus said, by their fruits we shall know them. gẹ́gẹ́ bí Jésù ṣe sọ pé nípa èso wọn ni a ó fi mọ̀ wọ́n. But take note, ṣùgbọ́n ẹ kíyèsí. no matter how we can resemble ourselves and look identical, bí ìyówù ká ṣe jọra tó. no matter what the tears and the wheat are doing in the world, bí ìyówù kí èpò àti àlìkámà ṣe jọ súnmọ́ra tó nínú ayé. a day of separation is coming. Very sure. ọjọ́ ìpíníyà ń bọ̀ tó Very dájú. sure they will be separated in the great day coming. à á pín wọn níyà ní ọjọ́ ńlá Olúwa tí ó ń Under bọ̀. that separation, ní abẹ́ ìpíníyà yìí there will be no error in choosing, in bringing wheat together with tears. No, kò no. ní sí àṣìṣe yìí pé bóyá wọ́n ṣe ìṣìkó èpò mọ́ àlìkámà kò ní There sí will be yẹn no níbẹ̀. error. There will kò be no ní sí error. àṣìṣe kankan There níbẹ̀. will be no error àṣìṣe ò sí níbẹ̀ in that great day coming. lọ́jọ́ ńlá tó ń bọ̀. And there is no possibility that there will be a time again where the tears and the wheat will reunite. That is the end. Separation kò sì forever. sí kò sí ó ti di láéláé kan gbá kò sí àtúnrarí mọ́ tán bá ti pín wọn níyà níbẹ̀ wọ́n ti pín yà nìyẹn wọn ò ríra wọn mọ́. There is no possibility of reunion. ìṣeéṣe ìpàdé wọn kò sí mọ́. Final separation. ìpínyà pátápátá. One class will burn in an unquenchable fire, and the other will shine. àwọn kan á jó nínú iná ìjó òkú àwọn ìsọ̀rí kejì á máa tàn. Unsalted purity and undimmed glory forever. àwọn máa tàn nínú ìwà mímọ́ May tí you kò be ní among àbàwọ́n àti those who ògo will shine tí ó forever. tàn títí láé. I say, may you be among those who will shine forever. ẹ jẹ́ ìkan nínú àwọn tí yóò máa tàn títí láé But lórúkọ take Jésù. note, oh, ṣùgbọ́n ẹ kíyèsí eléyìí. the harvesters will not make a mistake àwọn olùkórè wọn ò ní ṣàṣìṣe on the day of separation. ní ọjọ́ ìpíníyà. So as God is putting us in the world, bí Ọlọ́run ṣe fi wá sínú ayé. according to Thomas, let me begin there. gẹ́gẹ́ bí Thomas ṣe The sọ. mixture of good and bad in the world is for the advantage of both wheat and tears. Thomas ó sọ pé àpapọ̀ ènìyàn rere àti búburú nínú ayé yóò ṣiṣẹ́ pọ̀ fún rere ni. fún àwọn. It is service, keep them in position of improvement. fún àwọn tí kò dára tí wọ́n burú á jẹ́ ìrànlọ́wọ́ láti mú wọn yí padà á jẹ́ pé a wà níbí That the righteous is mixing with the world pé àwọn olódodo darapọ̀ mọ́ wọn wọ́n yí pọ̀ mọ́ is to wọn help those who are bad to improve and change. ni láti ran àwọn tó burú wọ̀nyí lọ́wọ́ láti lè yí padà. Two, for Èkejì. those who are good, fún àwọn tí ó dára holy characters is strengthened and protected. Strengthened and protected wọ́n á tún gba by okun. contact with palpable evil. fún àwọn tí ó dára wọ́n á tún gba okun sí i láti ṣe rere. So that we are moving down in the world of evil, wípé àárín nínú ayé búburú it is yìí not for our destruction. kì í ṣe fún ìparun wa It will strengthen us, ó wà láti fún wa lókun strengthen our purity, láti mú strengthen sọ wá di mímọ́ our sí character. i láti fún wa ní okun láti Even fún ìwà though wa lókun sí i. we are having contact with them daily, bó tilẹ̀ jẹ́ pé àjọ ńlá ṣe pọ̀ lójoojúmọ́ there is no way we can get home without having contact with them. kò sí bá a ṣe lè délé láì ṣe pé bí a bá fara nù wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan It will strengthen us, a máa fún wa lókun make us more pure,
a sọ wá di In mímọ́ other sí. words, it's going to refine us. ìyẹn ni wípé a tú wa wẹ̀ mọ́ sí i. May God help you all together. ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ So jésù. that we are living, you cannot be living in isolation. a lè lọ máa dágbé. God cannot throw us into the bush. ọlọ́run ò lè sọ wá sínú igbó. We will be in the world, inú ayé náà là á wà. and we are not of the world. ṣùgbọ́n a kì í ṣe ti And the ayé. Lord will protect you from the world. ọlọ́run á sì máa dáàbò bò wá The nínú evils ayé. of the world will not be part of you. ibi ayé kò ní borí wa. Like I said tonight, Matthew 13 ìwé verse mátí 30 orí kẹtàlá ẹsẹ̀ and ọgbọ̀n verse 39. sí Let's quickly kọkàndínlógójì. read. ẹ jẹ́ kí àwọn méjèèjì kí ó dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Let them grow together Yes. until the harvest. ní àkókò ìkórè mi ó sì wí fún àwọn olùkórè pé And at harvest time, I will say to the reapers, ẹ tètè kọ́ kó èpò jọ kí ẹ dì wọ́n ní ìtì láti fi iná sun wọ́n. gather the darnel first and bind them in bundles to be burnt. You can stop there. 39. Verse 30. ọ̀tá tí ó fún wọn lé èṣù. And the enemy who sowed it is the devil. ìgbẹ̀yìn ayé ni ìkórè. The harvest is the close and Áńgẹ́lì sì lé àwọn consummation, olùkérè. and the reapers are the angels. Thank you. So we are just looking. a kò fẹ́ wo ìtumọ̀ tí jésù ń fún àwọn ọ̀rọ̀ yìí The gidigidi. harvest is the end of the world. ìkórè ó jẹ́ òpin ayé. There are two things we will look at there. nǹkan méjì la fẹ́ wò níbẹ̀. The world. ayé. The other thing is the end. ohun mìíràn tá a ti fẹ́ wò níbẹ̀ ni òpin When you ayé. look at verse 38, tá a bá wo ẹsẹ̀ ìkejìdínlógójì. Jesus said, jésù sọ the níbẹ̀ field is the world. pé oko ni ayé. In verse 39, ní ẹsẹ̀ ìkọkàndínlógójì. the harvest is the end of the world. ìkórè sì ni òpin ayé. The word used in verse 38 is different from what is used in verse 39. èdè tí wọ́n ń lò ní ẹsẹ̀ ìkejìdínlógójì ó yàtọ̀ sí ti Fún ẹsẹ̀ ayé. for the world. Thank you. èdè tí wọ́n lò fún ayé ní ẹsẹ̀ ìkejìdínlógójì ó yàtọ̀ sí tí wọ́n lò ní ẹsẹ̀ ìkọkàndínlógójì. You can understand that what verse 39 is talking about ohun tí ẹsẹ̀ ìkejìdínlógójì ń sọ níbí. is the end of this present age. ó ń sọ̀rọ̀ nípa òpin ayé eléyìí. That's what Christ is referring to there. ohun tí jésù ń sọ níbẹ̀ nìyí. And the word end also is talking of when everything about this system will be brought to a conclusion, consummation. òpin níbẹ̀ ó túmọ̀ sí òpin gbogbo nǹkan tó wà nínú ayé Thank you very eléyìí. much. Where there will be a new chapter, níbi tí a ó ti ṣí abala mìíràn a new beginning. ìbẹ̀rẹ̀ ọ̀tun When mìíràn. you say the day ends, tá a bá sọ pé another day begins. ọjọ́ dópin ọjọ́ mìíràn àtúnbẹ̀rẹ̀. This world will end, ayé eléyìí á a dópin. new world will come in. ayé mìíràn á bẹ̀rẹ̀. So when we are talking of the end of the world, we are talking of the consummation of which will be fulfilled at the time of coming of Christ. tá a bá ń sọ̀rọ̀ nípa òpin ayé à ń sọ̀rọ̀ nípa àṣetán pátápátá rẹ̀ yìí tí a ṣẹlẹ̀ nígbà tí jésù ń bá padà dé. Which will open the door for a new age. léyìí tá a ṣílẹ̀kùn fún ọjọ́ ayé mìíràn. And I will talk about 4 things there. nǹkan mẹ́rin ni màá fẹnu bà níbẹ̀. Christ is coming jésù ń bọ̀ to bring an end to the present age. láti fi òpin sí ayé eléyìí. And is the one that is going to send reapers to reap. òun lá sì rán àwọn olùkórè láti lọ kórè. The period of the consummation of this age àkókò àṣekágbá ti ayé eléyìí will begin with what the Bible calls
first resurrection. a bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tí bíbélì pè ní àjíǹde àkọ́kọ́. In theological language, rapture. àbí ní èdè bíbélì ìgbàsókè. Or theological language àwọn olùkọ́ bíbélì and bíbélì, you only see first resurrection or cut off. pé a lè rí èdè ìgbàsókè yẹn nínú the rapture. àwọn olóyìnbó ló lè yé. we cannot see rapture in the Bible. but we have cut off. bí a gbà wá sókè. Thank you, that's in the Bible. First resurrection is in the Bible. àjíǹde àkọ́kọ́ wà níbẹ̀. Our gathering together unto him. kíkóra jọpọ̀ wá So those are sí ọ̀dọ̀ rẹ̀. the languages which theologians. àwọn nǹkan bíbélì èdè tán pè tí wọ́n pè é nìyẹn. Let me read the Bible for clarity. ẹ jẹ́ ká ka bíbélì kó lè yé wa. Thessalonians chapter Tẹsalóníkà 4. kẹ́ni orí kẹrin verse 16 and 17. ẹsẹ̀ I ìkẹrìndínlógún only sí want to kẹtàdínlógún. clear some languages for us there. mò ń gbìyànjú àti ṣàlàyé àwọn èdè kan fún wa níbẹ̀. Cut off, first resurrection, gathering together unto him, all of them means Ká gbà wá sókè. rapture. then àjíǹde àkọ́kọ́. nítorí olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo. Yes. For the Lord himself will descend from heaven with a loud cry of summons, pẹ̀lú òun olórí àwọn áńgẹ́lì. with the shout of an archangel. Take note there before you go further. ẹ That, kíyèsí ebí yìí. like Jesus said, gẹ́gẹ́ bí Jésù ṣe wí. angels are the reapers. àwọn áńgẹ́lì ni olùkórè. Here, the archangel would direct the blowing of the trumpet. olórí àwọn áńgẹ́lì lẹni tá a fún òun lámàdarí àwọn tí ó fọn pè yìí. Read it again. nítorí olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti That ariwo. is For the the coming Lord of the himself. Lord. bíbọ̀wọ́ olúwa lélẹ̀. Yes. For the Lord himself will descend from heaven with a loud cry of summons, pẹ̀lú òun olórí àwọn áńgẹ́lì. with the Underline that shouts. again. A loud cry of what? Summons. Will be summoned up. Like it was told John in gẹ́gẹ́ bó ṣe Revelation sọ fún chapter 4. Jòhánù ní ìwé ìfihàn orí Come kẹrin. up hither. gòkè wá níhìn-ín. Let's go and look at it. You will see something happen. So when you are talking of the rapture, the Bible has made so many things clear that tàbá ń we sọ̀rọ̀ shouldn't nípa be confused ìgbàsókè the way it's going to happen. kò yẹ kó lè rú wa lójú pé bí ó ṣe ṣẹlẹ̀. Revelation 4, ìwé ìfihàn orí 1, kẹrin 2. ẹsẹ̀ ìkíní ẹsẹ̀ ìkejì. lẹ́yìn nǹkan wọ̀nyí èmi wò After this I looked, sì kíyèsí and behold, ilẹ̀ kan ṣí sílẹ̀ lé ọ̀run. a door standing open in heaven. That is how the door will be open to gather us to meet Christ in heaven. bí a ó The door ṣe will be open sílẹ̀kùn like that. láti kó wa jọpọ̀ láti pàdé You are reading. Jésù lókè nìyí. ohun kan tí mo gbọ́ bí òun ìpè tí ń bá mi sọ̀rọ̀. And the first voice which I had heard addressing me like the calling of a war trumpet said, tí ó wí pé gòkè wá ìhín. Like a Stand up trumpet. here. You know it was in the Revelation. ẹ mọ̀ pé Like ìfihàn ni a trumpet. bí ohun ìpè On the day of the cut-off, ní ọjọ́ tí a ó gbà wá it sókè will yìí not just be like a trumpet. kò ní dàbí ohun ìpè Trumpet lásán. will sound. ìpè àádún ni kì í ṣe pé á dàbí Trumpet will sound. ìpè àádún. And the archangels will blow the trumpet. olórí àwọn áńgẹ́lì ni ó sì fún ìpè And the náà. voice will come like it is happening to John here. The voice will come from heaven. ohùn You are àwa reading. wá láti òkè gẹ́gẹ́ bó ṣe You are ṣẹlẹ̀ sí reading. Jòhánù níbí. èmi ò sì fi ohun tí yóò hù lẹ́yìn No, ọ̀la no, no. hàn. Come up either. That's the language. gòkè wá níhìn-ín. Come up either. gòkè wá níhìn-ín. ohun kìíní tí mo gbọ́ bí òun ìpè tí ń bá mi sọ̀rọ̀ tí ó wí pé gòkè wá ìhín. Come up either. This time is not to show us revelations. It's to lákòókò carry yìí kì í ṣe us láti fi ìfihàn wá. up yonder to be ṣùgbọ́n rewarded. To láti be kó wa lọ rewarded. òkè lọ́hùn-ún The láti gba ìyè. first day of separation between the world, between the wheat and the tears. ọjọ́ ìpínyà àkọ́kọ́ láàrin èkó àti àlìkámà. A mighty separation. Come up either. ìpínyà ńlá Let gòkè wá us see níhìn-ín. what happens to John where he was. kí ló Yes. ṣẹlẹ̀ sí Jòhánù níbi tó You wà are níbí. reading.
lójú kan náà mo sì wà nínú ẹ̀mí. Immediately I was in the spirit. Sì kíyèsí atẹ́ ìtẹ́ kan lé ọ̀run. Òtítọ́. Our throne was standing in heaven. Immediately the voice comes, ní kété tí every òun bá ti wá believer will be in what? gbogbo àwọn onígbàgbọ́ wọn wà nínú ẹ̀mí. 1 Corinthians 15 now explain how the spiritual things will be fulfilled. But let's go back Kọ́ríńtì to kìíní orí kàndógún ṣàlàyé bí let's àwọn go ti back ẹ̀mí yìí á ṣe wá sí to 1 ìmúṣẹ. Thessalonians chapter 4. We are reading 16, 17. ká padà sí ìwé Tẹsalóníà. nítorí olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo. For the Lord himself will descend from heaven with a loud cry of summons, pẹ̀lú òun olórí àwọn áńgẹ́lì with the shout of an archangel, àti pẹ̀lú ìpè ọlọ́run. and with the blast of the trumpet of God. àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. And those who have That's the departed order. this life in When the Christ will trumpet rise first. sound, nígbà tí ìpè yìí bá dún believers who had gone, who had been buried àwọn long onígbàgbọ́ ago, tó ti kú tí a ti sin wọn lọ́jọ́ tó ti they pẹ́. will rise up with a new body. àwọn lẹni tá a kọ́kọ́ dìde pẹ̀lú ara ọ̀tun. Next, Nígbà- those who are, yes, you are reading. nígbà náà ni a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè. Then we who are alive and remain will be caught up Those together. who are in the world at that time, àwọn tó sì that wà are nínú ayé still in nígbà the náà midst of wheat, tí wọ́n sì wà láàrin àwọn èpò midst of tears, tí wọ́n sì wà láàrin èpò they will be caught up. àwa gbà wọ́n sókè. That's the language. That's where the language "caught up" is used. They will be caught up, ibi tí èdè ìgbàsókè ti jẹ jáde nìyí. caught up to meet the Lord in the air. à gbà wọ́n sókè láti Because pàdé there are Jésù ní some people who òfurufú. argue that there is something like rapture in the Bible. ṣùgbọ́n But torí àwọn kan sọ pé what kò is sí the nǹkan tó meaning jọ of bẹ́ẹ̀. caught up? Caught ṣùgbọ́n up kí ni is that place to ìtumọ̀ be tó raptured. gbani sókè Caught ó up. túmọ̀ sí Caught ìdìtàn lò up. yìí ìgbàsókè. And we shall meet the Lord in the air. à á sì pàdé He olúwa will carry lójú us òfurufú to the third heaven. láti wá kó wa padà sí ọ̀run kẹta. In 1 Corinthians 15, ní Kọ́ríńtì kìíní orí kàndógún reading from verse 50 or verse 48, láti ẹsẹ̀ we ìkejìléláàádọ́ta. understand how the first resurrection will take place. bí ẹni erùpẹ̀ ti rí Now those who are made of the dust irú bẹ́ẹ̀ sì ni àwọn tí í ṣe ti erùpẹ̀. We are And like all him. we are all like Adam now. Dust. gbogbo wa Dust. dàbí Ádámù. You are reading. First Erùpẹ̀. Adam. Yes. Ádámù bí ẹni àkọ́kọ́. tí ọ̀run ti rí irú bẹ́ẹ̀ sì ni àwọn tí í ṣe ti ọ̀run. and as is man from heaven, so also are those who are of heaven, heavenly minded. bí àwa sì ti ru àwòrán ẹni erùpẹ̀ And just as we have bore the image of the man of the dust, bẹ́ẹ̀ lé àwa ó sì ru àwòrán ẹni ti ọ̀run. so shall we, and so let us. Immediately the trumpet sound. You are reading. ní Yes. kété tí ìpè bá dún. ará ǹjẹ́ èyí ni mo wí pé But I tell you this, brethren, ara ohun ẹ̀jẹ̀ kò lè jogún ìjọba ọlọ́run. This our physical nature, this human nature, Ẹ̀dá- cannot go with us ẹ̀dá there. ilé yìí It kò will never lè bá go. wa lọ. It will remain here. a wà nínú ayé níbí. flesh Bẹ́ẹ̀ni. and blood Remember, cannot those become who are dead partakers. in Christ, ẹ rántí pé àwọn tó kú nínú Jésù all their body structures, everything has decayed. gbogbo àgọ́ ara yìí ló ti kẹ̀ mọ́lẹ̀. It's only their bones that remains there, ó wá lè ku àwọn eegun díẹ̀díẹ̀ níbẹ̀ o. and they will be given a new body, wọ́n á wá fún wọn ní ara ọ̀tun. and that will be a heavenly body. ìyẹn ara ti ọ̀run. And those who are alive, àwọn tó wà láàyè this physical body will drop, ara ilé yìí náà á bọ́ sílẹ̀ and will be níbí. given a new body. àwọn á fún wa ní àgọ́ ara mìíràn. Be given a new body. You are àgọ́ ara reading. ọ̀tun. bẹ́ẹ̀ ni ìdíbàjẹ́ kò lè jogún àìdíbàjẹ́. But I tell you this, brethren, flesh and blood cannot become partakers of eternal salvation and inherit or share in the kingdom of God. Nor does the perishable, that which is decaying, inherit or share in the imperishable, the immortal. You are reading. kíyèsí ohun ìjìnlẹ̀ ni mo sọ fún yín. Take notice, I tell you a mystery, a secret truth, an event decreed by the hidden purpose and counsel of God. gbogbo wa kì yóò sùn ṣùgbọ́n gbogbo wa lè a ó pa lára dà. We shall not all fall asleep in death, but we shall all be Clear. changed, Every transformed. believer will not sleep.
Some have onígbàgbọ́. slept. Some Ọ̀nì yóò are sùn. still sleeping today. Àwọn kan ti sùn, àwọn kan sì ń sùn lónìí. If Christ tarries, some will sleep tomorrow. Tí Jésù bá fa bíbọ̀ But rẹ̀ on sẹ́yìn, this àwọn kan very náà day, tún sùn. Ṣùgbọ́n They lọ́jọ́ tá à ń won't sọ̀rọ̀ rẹ̀ sleep, yìí, but they will be transformed like Elijah was taken up. à á pa wọ́n lára dà gẹ́gẹ́ bíi ti Èlíjà. Thank you. Like Enoch was taken up. Bí a ṣe mú Énọ́kù lọ, Will be transformed, bá a ṣe pa wá lára dà given nìyí. a new body. Àwa fún wa ní ara ọ̀tun. And that body now, just as Christ saved our souls Ara yìí gẹ́gẹ́ bí Jésù ṣe gba ẹ̀mí wa là at the resurrection of the dead, ní ibi àjíǹde òkú. give us a new nature. Ó wá fún wa, á fún wa ní ẹ̀dá mìíràn. He has given us Ó ti a fún new wa ní ẹ̀dá nature mìíràn at the resurrection. ní ibi ní àjíǹde. Just as he received a new body, Gẹ́gẹ́ bó ṣe gba ara ọ̀tun, he will give us a new body. òun náà á fún wa ní ara ọ̀tun. A body that will never die again. Ara tí ò ní kú mọ́. Like it is written, the only one will never see corruption. Gẹ́gẹ́ bí a ṣe kọ pé àwọn ẹni mímọ́ wọn kì yóò rí ìdìbàjẹ́. You are reading. lọ́gán ní ìṣẹ́jú In a moment, in the twinkling of an eye, nígbà ìpè kẹ́yìn at the sound of the last trumpet call. nítorí pé yóò dùn For a trumpet will sound, a ó sì jí àwọn òkú dìde lé àìdìbàjẹ́ and the dead in Christ will be raised imperishable, free and immune from decay, a ó sì pa wá lára dà and we shall be changed, That's all. transformed. Those risen incorruptible, those alive, transformed into an incorruptible body. Àwọn tí a jíǹde ní àìdìbàjẹ́ àti àwọn tó sì wà láàyè tí a pa lára dà Which sí in Romans àìdìbàjẹ́. 8 calls the salvation of our body. Èyí tí a pè ní ìgbàlà àgọ́ ara wa. According to Romans chapter 8. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí kẹjọ Which ṣe sọ. Peter called the salvation that we are hoping for, we are looking ahead for. Èyí tí Pétérù pè ní ìgbàlà tí à ń retí. Thank you very much. That will complete our salvation. Eléyìí la wá ṣe àṣepé And ìgbàlà this wa. will bring a separation between us and the world. Eléyìí la wá mú ìpínyà dé bá àwa àti ayé. 2 Thessalonians chapter 2 verse 1. Tẹsalóníkà kejì. Call it our Oníkíní gathering together unto him. Ó pè é ní ìkórajọpọ̀ wa sí ọ̀dọ̀ rẹ̀. You can quickly read. ṣùgbọ́n àwa ń bẹ̀ yín ará Yes. nítorí ti wíwá Jésù Kristi Olúwa wa àti ti ìpéjọpọ̀ wa sọ́dọ̀ rẹ̀ kí ọkàn yín kí ó má ṣe tètè mì tàbí kí ẹ má ṣe jáyà yálà nípa ẹ̀mí tàbí nípa ọ̀rọ̀ tàbí nípa ìwé bíi láti ọ̀dọ̀ wa wá The only bí ẹni language pé I want to ọjọ́ use is Olúwa the first dé. line. Our gathering together on what? Unto him. Èdè tí mo fẹ́ lò níbẹ̀ Read ni the first line ìkórajọpọ̀ wa in sọ́dọ̀ English. rẹ̀. Yes. But relative to the coming of our Lord Jesus Christ, the Messiah, and our gathering together to Thank meet you. him. We shall gather together unto him. Àkórajọpọ̀ sí ọ̀dọ̀ May rẹ̀. you be there. Wàá wà níbẹ̀ I say may lórúkọ you be Jésù. there in Jesus' Àá wà name. níbẹ̀ Amen. lórúkọ Jésù. It's the day of separation. That's the first separation. Harvest. Ojú Harvest. ọjọ́ ìpínyà, By ọjọ́ ìkórè. by the angels who will blow the Ọjọ́ trumpet. ìkórè tí àwọn áńgẹ́lì á ṣe. Jesus talked about this when he was about to go. Jésù ń sọ̀rọ̀ nípa eléyìí kó tó lọ. In Luke 21, Ní ìwé Lúùkù orí kọkànlélógún verse 36, ẹsẹ̀ he ìkẹrìndínlógójì. was admonishing the disciples Ó ń gba àwọn ọmọ ẹ̀yìn níyànjú that they should wash pé kán máa kíyèsára and pray kán sì máa so that they gbàdúrà. will be able to escape the evils or the things that will come upon the world Pé kán lè bọ́ and be in the presence of the Lord. pé kán lè bọ́ lọ́wọ́ ewu tó ń bọ̀ wá bá ayé kán sì wà níwájú Olúwa. Verse 36. Ẹsẹ̀ jẹ́ kí ẹ máa ìkẹrìndínlógójì. sọ́nà kí ẹ sì máa gbàdúrà nígbà gbogbo Keep awake then, and watch at all times. Be discreet, attentive, and ready, praying. kí ẹ má bàa lè kí ẹ bá lè la gbogbo nǹkan wọ̀nyí tí ń bọ̀ wá ṣẹ. That you may have the full strength and ability and be accounted worthy to escape all these Trouble things will be taken coming together. upon the world. Wàhálà ń bọ̀ lórí ayé. God will separate
the believers from the world. ọlọ́run á pín àwọn onígbàgbọ́ níyàkú And nínú he was ayé. admonishing us to take note that we can escape, and we will escape if we wash and get ourselves ready for the Ó wá- day of his coming. ó wá ń gbà wá níyànjú pé a lè gba ẹ̀mí wa là á sì gbà á là. òun ló ṣe ń gbà wá níyànjú pé tá a bá lè múra sílẹ̀ di ọjọ́ náà ká sì máa Because kíyèsára. God is going to bring evil upon the world. pé ọlọ́run á mú ibi bá ayé eléyìí. In other words, the wrath of God is coming upon the world, as we have all known. ìyẹn ni pé ìbínú ọlọ́run ń bọ̀ lórí ayé But as bá a ṣe. reminder tonight, all we are trying to say Gẹ́gẹ́ bí is ìrántí ohun tí mo before ń the gbìyànjú day àti of sọ wrath of God upon the world, kí ọjọ́ ìbínú ọlọ́run yìí tó wá sórí ayé there will be separation, ìpínyà á ti wà. and they will take the people of God away. àwọn ti kó àwọn ènìyàn ti The ọlọ́run kúrò níbí. reapers are angels. àwọn olùkórè sì ni àwọn áńgẹ́lì. In 1 Thessalonians chapter 5, tẹsalóníkà kínní orí karùn-ún verse 9 and 10. ẹsẹ̀ First ìkẹsàn-án sí kẹwàá. Thessalonians chapter 5, tẹsalóníkà kínní orí verse karùn-ún 9 and 10. ẹsẹ̀ ìkẹsàn-án sí kẹwàá. nítorí ọlọ́run yàn wá kì í ṣe sí ìbínú. God has not appointed believers unto wrath. ṣùgbọ́n sí àti ní ìgbàlà So nípasẹ̀ when jésù wrath kristi is olúwa wa. coming, wrath is not our portion. nígbà tí jésù bá ń bọ̀ ìbínú kì í ṣe fún àwa The onígbàgbọ́. moment we are saved, ní kété tá a bá ti di ẹni God ìgbàlà. has never appointed us unto wrath. ọlọ́run ò yàn wá fún ìbínú. Make it your daily confession. ẹ jẹ́ ká máa tẹnumọ́ ìjẹ́wọ́ yìí Wrath may lójoojúmọ́. come upon the world, ìbínú ń bọ̀ lórí ayé. but you will not be part of that wrath of ṣùgbọ́n God. mi kì í ní ipa àti Say ìpín it nínú out. ìbínú ọlọ́run. God has not appointed me unto wrath. ọlọ́run ò yàn mí God sí has not ìbínú. appointed me to wrath. I say, repeat it. God has not appointed me unto wrath. God has pé not ọlọ́run ò appointed me yàn wá unto sí wrath. ìbínú. God has appointed us unto salvation. ó ti yàn wá sí ìgbàlà. God has The appointed me for language salvation. appointment there is destined. Yeah, we have been destined unto salvation. a ti yàn wá bí We have àyànmọ́ wa been ní destined àyànmọ́ wa ní unto ìgbàlà. adoption in Christ. àyànmọ́ wa ní ìsọdọmọ nínú We are jésù. not destined to see the wrath of God coming upon our head. a yàn wá láti rí ìbínú ọlọ́run kó wá sórí ayé. Like the psalmist said in Psalms 27. gẹ́gẹ́ bí olórin dáfídì ṣe sọ ní orin dáfídì orí Psalm kẹtàdínlọ́gbọ̀n 27 verse 5. Verse 20, Psalm 27 verse ẹsẹ̀ 5. ìkarùn-ún rẹ̀ orin dáfídì orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún. Psalm 27 nítorí verse. pé nígbà ìpọ́njú òun ó pa mí mọ́ nínú àgọ́ rẹ̀. For in the day of trouble he will hide me in his shelter. Take note of that. The ẹ wrath kíyèsí coming, léyìí we shall not be part of it. pé a nínú ipa àti ìpín. Say amen to that. amen. If God is at wrath with the world today, and there are troubles in the world today, God will keep you from that wrath. tí ọlọ́run bá ń bínú sí ayé tí ìbínú ọlọ́run sì wà nínú ayé lónìí ọlọ́run á pa wá mọ́ kúrò nínú ìbínú rẹ̀. If God is fighting the world today, tí ọlọ́run bá ń bá ayé jà lónìí God will keep his own. ọlọ́run á pa àwọn tirẹ̀ mọ́. God will keep you. ọlọ́run á pa wọn mọ́. Amen. Jesus has already prayed that as a high priest. jésù ti gbàdúrà He's eléyìí gẹ́gẹ́ bí sitting olórí there as an àlùfáà. high priest because of you. ó jókòó síbẹ̀ gẹ́gẹ́ bí olórí àlùfáà torí tèmi tìrẹ. And he will keep you to the end. a sì pa ọmọ títí dé Amen. òpin. The evils of the world, you will not be part of it. a nínú ipa àti Amen. ìpín nínú ibi ayé So don't eléyìí. compare yourself with unbelievers ká at má fi all. ara wa wé àwọn You onígbàgbọ́. are growing in their midst. à ń dàgbà láàrin wọn We are nítòótọ́. growing in their midst. à ń dàgbà láàrin wọn And nítòótọ́. God is taking care of you. ṣùgbọ́n ọlọ́run ló ń ṣe ìtọ́jú You wa. are protected. àbò wa dájú. You are sealed. a ti fi èdìdí dì wá. You are sealed. èdìdí wà lára wa. And the wrath of God will not come upon you in Jesus' ìbínú ọlọ́run name. ò wá sórí wa Amen. lórúkọ jésù. Brother Peter told us, alàgbà pétérù jẹ́ kó yé the wa. Lord knows how to deliver the righteous bí ọlọ́run mọ bó ṣe ń pa àwọn olódodo mọ́. and to keep unbelievers and the wicked, to reserve them, to reserve the unjust unto the day of judgment. àti láti pa àwọn olódodo mọ́ àti àwọn To be ènìyàn búburú di punished. ọjọ́ ìbínú. The unjust will be punished. àwọn aláìṣòdodo God wà will ń keep jìyà. the righteous. ṣùgbọ́n ọlọ́run á pa àwọn olódodo mọ́. God knows how to keep the righteous. That's 2 Peter chapter 2 verse 9. ọlọ́run ó mọ bó ṣe ń pa àwọn olódodo mọ́. So Pétérù put it down. orí kejì God ẹsẹ̀ will kẹsàn-án. keep you from wrath.
pé ọlọ́run á pa wá mọ́ kúrò nínú ìbínú rẹ̀. You may pass through tribulations in the world. a lè lanú inú níbí ni kọjá ní tòótọ́ náà God ayé will o keep you. ṣùgbọ́n ọlọ́run á pa wá mọ́. Amen. Even in the great tribulation that is coming. In the great tribulation that is yet to come. ní ìbínú ńlá tó ń bọ̀ Where the Israelites as a nation will be partakers. níbi tí àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè á ti ní ìpín In the midst of that trouble, nínú wàhálà yìí God will keep the 144,000 Jews. ọlọ́run á pa àwọn ọ̀kẹ́ méje ó lé ẹgbàájì ènìyàn mọ́ Because there is a Ní àwọn mark. Júù, torí There is a mark on them. àmì ti wà lára Let wọn me call it a seal on them. ẹ jẹ́ kí n kúkú pè ní èdìdí lára wọn In Ephesians chapter 1, nínú ìwé Éfésù orí kìíní let's read 13. ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀ There is a seal of God on us, èdìdí ọlọ́run wà a lára wa mark of ownership, àmì pé a tèmi nìyí sign God owns you, àmì pé ọlọ́run ló ní ọ a sign, a mark of security, àmì ààbò a sign that God has concluded his work on you, and Amen. nobody can change what God has done about your life. àmì iṣẹ́ rẹ̀ lórí ayé wa pé ẹnikẹ́ni ò sì Regularly. fọwọ́ kàn wá The seal has three important points. mo máa ń tẹnu One, mọ́ pé àmì ó ní when pàtàkì you mẹ́ta see a seal on any property, pé tá a bá ti rí tí wọ́n fi èdìdí di kinní kan if a letter is sealed, tó bá jẹ́ And it- ìwé ni it- tí a fi èdìdí dì í it has a seal of the sender. tó ń fi ẹni tó fìwé ṣọwọ́ ó fi èdìdí dì í The DHL dropped a letter for me this afternoon, àwọn tí wọ́n dárúkọ yìí wọ́n fi ìwé kan ránṣẹ́ sí and ìránṣẹ́ ọlọ́run it bore nírọ̀lẹ́ the yìí seal of DHL. ó sì ní èdìdí àwọn tó mú And the ìwé yìí wá seal is so sealed that nobody can remove it. èdìdí yìí le tó bẹ́ẹ̀ gẹ́ tí And ẹnikẹ́ni the ò lè moment you kúrò see it, you will see that the people, those who brought this letter, the property of this thing is DHL. ẹni tó bá ti rí á ti mọ̀ pé àwọn tó gbé kinní yìí wá àwọn ló ní àwọn And ló fi it's so èdìdí see yìí that this thing had been concluded and finished. Nobody can open it ó túmọ̀ except sí the pé owner. a ti parí iṣẹ́ wa lórí eléyìí o ẹnikẹ́ni ò lè já ìwé And you yìí will àfi ẹni see tó the ní security mark there. Wọ́n So sì fi secure. àmì ààbò The sí. security mark is there. àmì Very ààbò á secure. wà níbẹ̀ Very secure. pé ààbò rẹ̀ dájú When you take a bottle of wine, tẹ́ bá gbé ìgò wáìnì the liquid there has been sealed. omi tó wà nínú rẹ̀ a ti fèdìdí dì í And the mark of the owner of that wine is there, sealed. àmì ẹni tó sì ṣe kinní yìí ó wà lára ìgò The náà end of pé a ti all fèdìdí dì í, transaction concluded. pé òpin a ti Concluded. parí gbogbo So rẹ̀ what God has done about your life, no demons, no man, nobody can change it. ohun tí mò ń tẹnumọ́ ní ìrọ̀lẹ́ yìí ni pé ètò tí ọlọ́run ti parí lórí ayé wa ẹnikẹ́ni ò lè yí padà Troubles, afflictions, persecutions cannot unseal it. wàhálà ìpọ́njú inú níbí ni kò lè tú èdìdí tí ọlọ́run ti Jesus dì í. said it is finished. jésù ni ó parí And you are secured forever. pé ààbò wa sì dájú títí And láé that's a mark. You don't belong to the devil, you belong to God. àmì tó wà níbẹ̀ ni pé a kì í ṣe tèṣù pé tí And ọlọ́run the owner of the property will begin to oversee you everywhere ẹni you tó go. sì ní wá a máa bójútó wa ní gbogbo ibi tá a bá lọ. Ephesians chapter 1, éfésù orí kìíní verse 13. ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. nínú ẹni tí In him you ẹ̀yin pẹ̀lú also, nígbà tí ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ni who have heard the word of Who are truth, those ones that will be sealed? àwọn wo ni àwọn tí a fẹ́ fèdìdí dì Those í who hear the word of truth of the gospel. àwọn tó gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ti ìhìn rere Underline the language of Paul there. The truth of the gospel of Christ. òtítọ́ ìhìn rere jésù kristi Because there could be diluted gospel, like he said, like he told the Galatians. torí pé àdàlù ìhìn rere ti wà báyìí bó ṣe He sọ said, fún àwọn ará even though there is galatia no other gospel, ó ní bó tilẹ̀ jẹ́ pé kò but sí ìhìn rere if mìíràn anybody preach another gospel, ṣùgbọ́n tí ẹnikẹ́ni bá wá wàásù ìhìn rere there he mìíràn was referring to Judays. Oh. Those who bring Judays, those who bring the law of Moses, those who bring the law as gospel. The law is not gospel. òyì bí ó ń tọ́ka The sí law àwọn is tó working mú the òfin work wá of gẹ́gẹ́ death. bí ìhìn rere iṣẹ́ ikú ni òfin ṣe The gospel is Christ died ìhìn rere For kò our wí pé sins, jésù kú fún ẹ̀ṣẹ̀ wa according to the scriptures, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí buried
according to the scriptures. a sì sìnkú rẹ̀ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Risen according to the ó scriptures. sì jíǹde gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Seated at the right hand of God according to the ó wá scriptures. jókòó lọ́wọ́ And ọ̀tún is coming Ọlọ́run back gẹ́gẹ́ bí according ìwé to the mímọ́ ti scriptures. wí ó sì tún padà bọ̀. And is going to manifest himself to people in the world a sì according to the scriptures. farahàn fún àwọn ènìyàn inú ayé The nígbà tó truth bá dé. about it, the application of this, those who hear it, those who believe it, those who accept it, will be given the Holy Ghost as a mark of ownership, as a security, as a free transaction. òtítọ́ eléyìí ni pé gbogbo àwọn tó bá ti tẹ́wọ́ gba òtítọ́ yìí pé ó kú wọ́n tẹ́wọ́ gba ikú ìsìnkú àti àjíǹde rẹ̀ á wá fi èdìdí dì wọ́n pé tèmi ni wọ́n kò séwu lórí wọn ibikíbi tán bá wà. And I finished the job pé on mo sì them. ti parí iṣẹ́ náà Nobody can add to it. kò sí ẹnikẹ́ni tó lè fi kún Nobody can destroy it. kò sí ẹni tó lè bà á jẹ́. You know, the angel of God met Laban. ẹ mọ̀ pé áńgẹ́lì ọlọ́run ó bá Lábánì ó When lọ bá Laban was Lábánì he was planning evil against Jacob. nígbà tó ń ronú ibi lòdì sí Jákọ́bù And he warned him. ó kìlọ̀ fún You are going, òun lọ báyìí you can't add to what I've done. ohun tí mo ti ṣe ò lè Don't fi kún do, you can't do any evil there. You can't add. Just go. o ò lè ṣe ibi kankan ṣùgbọ́n máa lọ It's a complete job I have finished. iṣẹ́ tí mo ti ṣe parí ni. What I've spoken concerning him had come to pass. ohun tí mo So sọ nípa just rẹ̀ go, ó ti wá just sí ìmúṣẹ ìwọ ṣáà lọ. You can't do any, don't do any evil. má ṣe ibi And kíbi don't do níbẹ̀ any good at má all. sì There's ṣe no rere good in kan your hand that pẹ̀lú you can kò sí add. rere kan lọ́wọ́ rẹ tó o lè ṣe fún. There's nothing anybody does in this world that can change what God has done about your kò life. sí ohun kan tí ẹnìkan lè ṣe nínú ayé yìí tó lè yí ohun tí So, Ọlọ́run ti sọ nípa rẹ̀ Let that padà. be settled in your mind. ẹ jẹ́ kí lè kalẹ̀ nínú No ọkàn wa. evil from anybody can change God's standard kò about sí your life. ibi láti ọ̀dọ̀ ẹnikẹ́ni tó lè yí àkọsílẹ̀ Ọlọ́run padà There's lórí ayé nothing the wa. government of the world is doing that will disorganize your life. kò sí ètò kan tí ìjọba ayé yìí ń ṣe tó lè Jesus dá ayé wa said, rú. it is finished. Jésù ni ó parí. Jésù ni ó parí, àbí bẹ́ẹ̀ kọ́ ló Jesus sọ. said it is finished. Ẹnìkan ò lè tún wò. No one can Ẹnìkan ò conceal lè that. fẹ́kún. No one can add to Ẹnìkan ò it. lè bàjẹ́. No one can destroy it. Ẹnìkan ò lè bàjẹ́. Nobody can destroy it. Bẹ́ẹ̀nìkan lé ọ kò lè bà ayé ẹ jẹ́. If anyone is pursuing Kò you, lè dá he ètò can't Ọlọ́run fún rule ayé your rẹ life. rú. He cannot thwart the plan Bíbí of ẹ̀wí God bẹ́ẹ̀, for your ó life. parí sọ bẹ́ẹ̀. Said it, Ta it ló is wí ó parí? finished. Jesus Sọ said bẹ́ẹ̀, it is Jésù ni ó finished. parí. Jesus said it is finished. Ẹnìkan ò lè bàjẹ́. No one can thwart it. Ẹnìkan ò lè ṣe ibi lé mi lórí. No one can perform Tí evil upon ẹnikẹ́ni my ṣe kò lè life. yí ètò Ọlọ́run padà Any lórí ayé evil mi. performed by any man cannot change the plan of God Ìjọba for my orílẹ̀-èdè kò life. lè yí ètò Ọlọ́run padà lórí Not ayé even the mi. government of this Bí world. ìyàn mú kò lè bà ètò Ọlọ́run jẹ́. Not even famine. Bí ìjìjà kò lè bà ètò Let there Ọlọ́run be jẹ́. storm, but it can't change Jésù the plan ló ní of mo God. ti parí rẹ̀. Jesus said it Ó is parí, finished. ó parí. It is finished. Gbogbo It is ibi finished. kẹ́ni tó bá ṣe lábẹ́ ọ̀run kò lè yí ètò Ọlọ́run padà Any lórí ayé evil mi. done by any man under this world cannot change the plan of God Say for my it life. loud and let them. Anybody who want to listen, let him listen. Ẹni tó bá fẹ́ gbọ́ kó That's máa the way I gbọ́. say. Ẹni bá fẹ́ gbọ́ kó gbọ́. Let those who care to listen be Bẹ́sù bá fẹ́ listening. fetí sí kó gbọ́. If Satan Pé cares Jésù to ló wí listen, bẹ́ẹ̀, let èmi náà him dẹ̀ listen. gbà That kó Jesus said parí. it and I believe it. That Ẹ it is lè finished. dàrú. You can't thwart it. Ẹ lè dàrú. You can't change Ẹ it. lè fẹ́ kún ẹ ò lè yọ kúrò You bẹ́ẹ̀. cannot add to it. Neither can you Kò sí change nǹkan tẹ́ ẹ lè it. ṣe lórí ọ̀rọ̀ ayé mi ẹ ò There lè is dá ẹ ò lè nothing bàjẹ́ Satan kò can ṣe é do concerning bàjẹ́. my life. Jésù ló parí. Jesus said it is finished. Òun ló dẹ̀ ní mí. He owned me. Òun ló ní mí. He is my Òun ló owner. ní mí. He owned me. Tirẹ̀ ni àwa. I Tirẹ̀ belong- ni àwa. we Tirẹ̀ belong to ni àwa. him. We Tirẹ̀ belong ni to àwa. him. We belong to Bí him. èdè Paul Apollo tirẹ̀ ni àwa. The language Bí of àwa God. láàyè tirẹ̀ ni àwa. Whether Bí we are a tún sùn alive lónìí tirẹ̀ ni or àwa. we die, we are his, so we belong to him. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Sàmì ẹ̀ dáadáa. Shout amen. Bí o sùn léni, èṣù òrèrè jẹ lórí rẹ. Satan had Kí ni no mo gain léṣù on jẹ? you. He gained Òrèrè nothing jẹ on ọ̀tá you. ò ní ìkankan kò rí ìkankan jẹ. Satan cannot gain anything from you. So o ti mófo ti pẹ́ kó o kú léni. He has failed. Ọ̀tá ò ní pé kankan lórí ọ̀rọ̀ ayé rẹ. Even if you die today, enemy Wíbẹ̀ jáde, gained ọ̀tá ò nothing ní on pé my life. kankan lórí ọ̀rọ̀ ayé mi. Enemy gained nothing on my Olúwa life. òkú àti alààyè ni Jésù olùgbàlà. Jesus is the Lord of both the living and the dead.
ní orúkọ Jésù Kristi Olúwa wa ní àgbà àdúrà. In Jesus' name, our Lord, we pray. If you look at it in Romans chapter 14, I think verse 7 to 9. Ìwé Róòmù lè máa jẹ́ Olúwa òkú kẹrìnlá, àti torí bẹ́ẹ̀ ni Jésù ṣe kú ó sì tún yè For this reason, kó lè Jesus máa jẹ́ Olúwa òkú àti died and lived, for him to be the Lord of the living and the dead. So tirẹ̀ ni àwa It belongs to him. òun ló ní mí He ló owns ní me. ayé rẹ̀. He owns my life. So ariwo káriwo tọ́ta bá lè pa kò lè yí ètò Any Ọlọ́run padà. noise by the enemy cannot change the plan and purpose of So, God for our life. We are sealed. Àti fèdìdídì wá In the book of Revelation, the 144,000 Jews were nínú ìwé sealed, ìfihàn. and they will pass ọ̀kẹ́lẹ́jẹ́ ó lé through ẹgbàá the ènìyàn yìí. tribulation unarmed. Wọ́n ti fi èdìdídì wọn, wọ́n á sì lanú inú níbí ní In kọjá Revelation láìléwu. 14, 144,000 are coming to meet the saints in heaven. They will be raptured into heaven. Pé à gbà wọ́n sókè lọ sí òkè In lọ́hùn-ún chapter àwọn 7, ọ̀kẹ́lẹ́jẹ́ ó lé they ẹgbàá were méjì. sealed. Chapter 14, we see them taken up. Ní Taken orí up keje into heaven. afèdìdídì wọn ní ẹsẹ̀ yìí. Passing Ní orí through, kẹrìnlá a gbà wọ́n sókè. passing through all the tribulations Wọ́n lanú inú níbí unarmed. ní kọjá àbí ìpọ́njú ńlá The evils láìléwu. of the world can never destroy you. Àwọn ènìyàn inú ayé wọn ò lè pa ọ́ lára. You will pass through this world unarmed. Wàá lanú ayé yìí kọjá Amen. láì farapa. In fact, that was the gospel, let me say, the gospel God, Christ gave to John in the island of Patmos. Ìhìn rere tí Jésù fún Jòhánù ní erékùṣù Pátímọ́sì gan Go lélẹ́yìí. and comfort my people. Lọ tu àwọn ènìyàn mi nínú. I will take them through this world and they are coming to me. Màá mú wọn lanú ayé yìí kọjá. Because they Wọ́n were padà bọ̀ passing lọ́dọ̀ mi. through heavy tribulations. Torí wọ́n la inú níbí ní ńlá kọjá nígbà Comfort náà. them. Some are already dead. Àwọn kan ti kú. They are coming to me. Wọ́n ń bọ̀ lọ́dọ̀ mi. The rest that are here, Àwọn tó sì wà níbí. they are for me. Èmi ni mo ní wọ́n. The world has nothing to gain in their life. Ayé ò lè jèrè kankan lára wọn. God will make you to pass through this world unarmed. Ọlọ́run á mú Amen. àwọn ayé yìí kọjá láì farapa Go lórúkọ and Jésù. comfort them. Lọ tù wọ́n nínú. Go and comfort them. Lọ tù. I will punish the world. Màá fìyà jẹ ayé eléyìí. The day of wrath is coming upon the world. Ọjọ́ ìbínú Olúwa ń bọ̀ But lórí my ayé. people are secured and secured forever. Ṣùgbọ́n àwọn ènìyàn mi wọ́n wà lábẹ́ ààbò títí láé. So be comforted. Ẹ gba ìtùnú. Whatever is happening around you Ohunkóhun yòówù tó máa jà yí ọ ká. cannot destroy the work of God in your life. Kò lè bà iṣẹ́ Amen. Ọlọ́run jẹ́ lórí ayé rẹ. So, what we are trying to say is that in the day of harvest, Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé ní ọjọ́ ìkórè. the first point of call of harvest is the cut up. Ohun àkọ́kọ́ tá a ṣẹlẹ̀ ní ìgbàsókè yìí. When we are talking of harvest in the Bible, Nígbà tá a bá ń Harvest sọ̀rọ̀ nípa number ìkórè. one. Ìkórè àkọ́kọ́. thank you very much, is the rapture of the saints. Òun ni ìgbàsókè àwọn ènìyàn mímọ́. Like God took Noah away. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe múnú And you know how God, by grace, nípa oore ọ̀fẹ́. not what he did, Kì í ṣe by ohun tó grace, ṣe. by grace, Kì í ṣe ohun tó ṣe. he was taken away. Noah and the members of his family. Noah àti àwọn ènìyàn inú ẹbí rẹ̀. Peter said, Pétérù ní. God also saved Lot, Bí Ọlọ́run gba Lọ́ọ̀tì náà là. despite all odds. Pẹ̀lú gbogbo àyídáyídá. Lot came out of Sodom. Lọ́ọ̀tì jáde kúrò nínú He Sódómù. was not destroyed in Sodom. Àparun pẹ̀lú Sódómù. He will not be destroyed with this world. Nípa wárun pẹ̀lú ayé eléyìí. Number 2. Ìkejì. The Bible talks in Revelation chapter 14, Ní ìwé ìfihàn orí kẹrìnlá. verse 16 to 20. Ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ẹsẹ̀ ogún. We are talking of the harvest. À ń sọ̀rọ̀ nípa When ìkórè. we are talking of harvest in the Bible, Tá a bá ń sọ̀rọ̀ nípa ìkórè nínú Bíbélì. let me digress. Ẹ jẹ́ kí n yàbàrà. Like I used to say and I will continue to say, Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ tí màá sì tún máa sọ. harvest has nothing to do with collecting money in the church. Ìkórè ò ní nǹkan kan ṣe pẹ̀lú owó gbígbà nínú ìjọ. Even when you look at harvest physically, Tá a bá tiẹ̀ wo ìkórè gan-an. and we don't look Àfojú ara at wò. it spiritually, Yàtọ̀ sí pé àfojú ẹ̀mí wò ó.
you plant and you harvest. o gbin kinní kan o sì kórè rẹ̀. Whatever you sow, you will reap. ohun tó o bá ti gbìn náà ni wàá kórè. It has nothing to do with collecting money in the kò ní church. nǹkan kan ṣe pẹ̀lú pé à ń gba owó nínú ìjọ. That we are using it now to celebrate a period of harvest in the church. pé a wá ń lò lónìí láti ṣe àjọyọ̀ ìkórè nínú Even ìjọ. though bó tilẹ̀ jẹ́ wípé in the church, nínú ìjọ when you give money, you are only sowing. tá a bá ti fi owó sílẹ̀ à ń gbìn It nìkan is ni not harvest. kì í ṣe ìkórè. You only sow o kò gbìn nǹkan ni and you will harvest it one day. wàá sì kórè rẹ̀ lọ́jọ́ kan. Are you listening to me? tí ẹ̀ ń gbọ́ mi. You only sow. o gbìn kinní kan ni. You sow money into some people's life, into the o work of gbìn owó God. sí iṣẹ́ ọlọ́run And sí you ayé sow, àwọn ènìyàn kan. there are so many things we sow in the world, not only ọ̀pọ̀lọpọ̀ nǹkan la money. máa ń gbìn nínú ayé kì í ṣe owó nìkan. You go out to preach the gospel, you are sowing the seed of the word o of lọ God. sí ìta lọ wàásù ìrere òun gbìn irúgbìn ọ̀rọ̀ When ọlọ́run. you do any kindness to anybody, you are sowing a seed. tó o bá ṣe inú rere sí ẹnikẹ́ni òun Whatever you gbìn sow, irúgbìn. you will reap. ohunkóhun tó o bá ti wá gbìn wá yìí náà ni wà á kórè. Harvest is in the hand of God. ọwọ́ ọlọ́run ni ìkórè wà. God will give you a bountiful harvest. ọlọ́run á sì fún wa ní ọ̀pọ̀lọpọ̀ You will have it. ìkórè. When you harvest, you come back and you sow again, you sow again. nígbà tá a bá ti kórè àátún padà lọ àátún lọ gbìn. So the feast of harvest that most congregations celebrate is foreign to the Bible. Foreign, very, very foreign to the Bible. ọdún ìkórè tán máa ń ṣe yìí ó ṣàjòjì sí bíbélì. I've said it several times. mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. When God was illustrating Passover, nígbà tí ọlọ́run ń ṣàlàyé ìrékọjá. the feast of first fruit, after Àjọ- the Passover, àjọ Akoso, àkọ́so harvest of the first fruit that Israelites bring into the high priest bí àwọn ọmọ ìsírẹ́lì máa mú wá fún olórí àlùfáà. was prophetically talking about the harvest of souls, the harvest of Christ as the first fruit unto God. ó kàn ń sọ àsọtẹ́lẹ̀ yìí pé jésù là á jẹ́ àkọ́so àkọ́kọ́ wá sí ọ̀dọ̀ ọlọ́run. And that harvest is what you are now reading now. It is spiritual. It is ìkórè spiritual. ìkórè òun la wá ń sọ yìí ti ẹ̀mí ni. After Christ as the first fruit, others will be harvest. lẹ́yìn jésù gẹ́gẹ́ bí àkọ́so Thank you. àtúnwákó Paul àwọn said mìíràn. that Jesus the first. After him, those who are of him at his coming. jésù ẹni àkọ́kọ́ àti àwọn ẹni tó dàbí tirẹ̀ náà àwọn náà tó ń bọ̀. 1 Corinthians. kọ́ríntì kìíní Let me use the Bible language. ẹ jẹ́ kí n lo èdè bíbélì. Verse 20 to 22. 15. kọ́ríntì kìíní orí kàndógún Verse ẹsẹ̀ 20 ogún to 22. ǹjẹ́ nísinsìnyí kejìlélógún. kristi ti jíǹde kúrò nínú òkú But the fact is that Christ, the Messiah, has been raised from the dead, ó sì di àkọ́bí nínú àwọn tí ó The sùn first fruit. and he became the first fruits The first fruit àkọ́so of those who have slept. àkọ́so nínú àwọn tó ti sùn. You are reading. nítorí ìgbà tí ó ṣe pé nípa ènìyàn ní ikú ti wá For since it was through a man that death came into the world, nípa ènìyàn ní àjíǹde nínú òkú sì ti wá pẹ̀lú. it is also through a man that the resurrection of the dead You are has reading. come. Yes. nítorí bí gbogbo ènìyàn ti kú nínú ádámù For just as because of their union of nature in Adam, all people died, bẹ́ẹ̀ ni a ó sì sọ gbogbo ènìyàn di alààyè nínú kristi. so also by virtue of their union of nature shall all in Christ be made alive. ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ipa tirẹ̀. Ní ìgbà tí yes, everybody is own. Yes. But each in his own rank and turn. Thank you. In tongue. kristi àkọ́bí Christ first. Christ is the first fruits. The Lẹ́yìn- first fruit. After him, lẹ́yìn those rẹ̀ that Àwọn tí í ṣe ti are Kristi of bíbọ̀ rẹ̀. Christ at his what? Coming. Then those who are Christ
at his coming. So at the time Jesus rose from the dead, nígbà tí Jésù jíǹde kúrò nínú òkú he is the first fruit unto God. òun ni àkọ́so fún Ọlọ́run And as an high priest, gẹ́gẹ́ bí olórí he àlùfáà had to present a first fruit. ó ní láti mú àkọ́so náà dání. So he has to rise up all saints that have died earlier than him, ó wá kó gbogbo àwọn ènìyàn mímọ́ tó ti kú ṣáájú òun gan pẹ̀lú including the thief on the cross, pẹ̀lú olè orí igi àgbélébù. were taken as the first fruit to heaven. gbogbo wọn wọ̀nyí ni Jésù ń kó gẹ́gẹ́ bí àkọ́so lọ as sí ọ̀run. is coming, ní pípadà ní bíbọ̀ rẹ̀ there will be harvest of others. ìkórè àwọn ìyókù. Shout hallelujah. ẹ ké hallelujah. Shout hallelujah. ẹ ké hallelujah. Hallelujah. Harvest it was illustrated after Pentecost. ìkórè eléyìí tó ń sọ yìí ìyẹn lẹ́yìn Pentikọ́stì. After Pentecost, lẹ́yìn Pentikọ́stì Israelites come home during Pentecost àwọn ọmọ Ísírẹ́lì máa ń darí wálé to celebrate the beginning of harvest. láti ṣe àjọyọ̀ ìbẹ̀rẹ̀ ìkórè. What do I call it? àjọyọ̀ ìbẹ̀rẹ̀ ìkórè. What do I call it? beginning of the On the day of the resurrection, harvest. Jesus rose the third day after the Passover. lọ́jọ́ àjíǹde Jésù jíǹde lọ́jọ́ kẹta lẹ́yìn ìrékọjá. After 40 days, lẹ́yìn ogójì ọjọ́ Jesus went to heaven finally Jésù ń gòkè rí ọ̀run to sit down at the right hand of God. láti jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. When it was on the day of Pentecost, ní ọjọ́ Pentikọ́stì yìí gan God began to harvest souls in the world. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní kórè àwọn ọkàn nínú ayé. People begin to have eternal life. àwọn ènìyàn wá ní ìyè àìnípẹ̀kun. They have the seed of God in them. wọ́n wá ní èdìdí Ọlọ́run lórí Are you ayé wọn. listening to me? tí ẹ̀ ń gbọ́ mi. Those souls now are scattered into the world. àwọn ènìyàn àwọn ọkàn wọ̀nyí la fọ́nká sínú And ayé. disciples now are sent to the field. The Father himself goes into the field and he sends disciples into the field. Go and bring people for me in the world. bàbá gan fúnra ara rẹ̀ ó lọ sínú oko ó sì kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó fọ́n wọn sínú oko wípé kán lọ máa kórè wá And the nínú ayé. trumpet will sound. ìpè á sì dún. When the trumpet sounds, nígbà tí ìpè bá dún. these souls will now be gathered together. àwa kó àwọn ọkàn wọ̀nyí papọ̀. Those whom have the seed of Christ in them now are in the midst of tears in the world. àwọn tó ní èdìdí Jésù nínú lórí lára wọn wọ́n wà láàrin èpò nínú ayé Èso níbí. tí wọ́n ní èso Kristi. that have the seed seed of Christ in them. Tí èso yẹn wà nínú wọn. that have the seed of Christ in them. Àwọn tí a ti gbin èso ìrere sínú ayé wọn. those whom the seed of Àti salvation wọn have been káàkiri planted in nínú them. ayé. they were scattered round the world. Ẹ jẹ́ kí wọ́n ṣe kéne. let them grow Ẹ jẹ́ wọ́n ṣe together. kéne mo pè é. wọ́n máa dàgbà Títí pọ̀. di ìgbà. till the time of harvest. À wà á fọn ìpè. then the trumpets shall À wà á sound. mú wọn kúrò láàrin èpò. they shall be cut out of those Ìyẹn ló máa ṣẹlẹ̀ nígbà Tears. bíbọ̀ Jésù Olúwa. that is what will happen in the coming of. So mo kàn ń tẹnu mọ́ pé àṣà I'm only ìkówójọ emphasizing tíjọ dá kalẹ̀ lónìí lọ́nà gbogbo. that the Kò bá feast Bíbélì of mu. harvest they are doing in the church is no way. Ṣùgbọ́n ẹ not jẹ́ kó kalẹ̀ nowhere nínú to ọkàn find in the yín. Bible but let it be settled in your mind. Ẹ̀yin náà á máa fúrúgbìn. you will be sowing the seed. Torí ìgbà ìfúrúgbìn ìgbà ìkórè ò ní tán lórí ilẹ̀. because the time of sowing and reaping will Ntẹ́ ẹ bá never dẹ̀ end. gbìn, lẹ máa ká. and whatever you sow you will reap. Paul lo èdè yẹn fún wa. Paul used that language for Ọlọ́run us. tó ń fi irú fún afúrúgbìn God that give the seed yóò fún yín for ní the irú sower. tí ẹ fúrúgbìn. he will give us Yóò the seed sọ to de sow púpọ̀ fún yín. and he will multiply it. Shout hallelujah. Hallelujah. Gẹ́gẹ́ bí oní ìrere. as a Ẹ gospel. jẹ́ ká mọ̀ pé ojoojúmọ́ Ọlọ́run máa fún yín ní èbù tí ẹ máa gbìn. we should know that God will be giving us Á seed. fún yín ní ọ̀rọ̀. he will give us the word. Ọ̀rọ̀ tó fún yín yẹn kì í ṣe fẹ́yìn nìkan. that word he gave Share to with us is others. not for us. we have to share it. Tó bá tú ayé yín ṣe, He má nìkan change jẹ́, our share life. with others. don't eat it up. Tó bá fún yín alone. lówó, Share it with má others. nìkan náà, If he share give you with money, others. Èbù pín ní pẹ̀lú kò àwọn ju mìíràn. kékeré àrọ̀ra fún yín. Èbù iṣu kékeré báyìí ni wọ́n ń gbìn. a little Nígbà yam tá a bá said gbìn, kí that ló we are máa ń dà giving. nígbà tá a bá máa kórè rẹ̀? Odindi Ẹ o. become a whole yam during harvest. Ẹ yọ àgbàdo kan lẹ jù sínú ìkòtò. you plant only a seed of maize.
ìgbà tó bá máa dàgbà òun ló ń dàgbà yẹn By the ẹyọ time igi àgbàdo kan lè develop. gbọ́mọ mẹ́ta àbí bẹ́ẹ̀ kọ́ ẹyọ kan lè gbìn o You plant only igi kan one. lè gbọ́mọ mẹ́ta That one ọmọ mẹ́ta tó dẹ̀ can gbé bring yẹn forth ṣùkú maybe àgbàdo 3 kan cobs. ó kéré tán ẹ̀ rí 20 lára ṣùkú kan At least we get àbí mo parọ́ 20 seeds. kódà àwọn àgbàdo ọlọ́mọ síkàtà gan-an The one that à ń has rí bí scattered 20 lára wọn ká tó wá máa sọ still pé lè get tó máa 20. tòjọ báyìí Not to talk so of the one that tí ẹ bá ń gbìn aligned. yẹn ọlọ́run yóò sọ de ńlá fún That yín thing that you planted, God so will ẹ̀yin multiply. oní ìrere You the gospeler. torí pé à ń sọ pé ọlọ́run ò di ẹrù lé wa lórí Because we are saying God didn't ẹ have to máa our load. rẹ́ra yín jẹ tẹ́ ẹ bá mú bíbélì lò kẹ́ ẹ máa fúrúgbìn We will be cheating ourselves if we don't follow Bible to ẹ sow. gbọ́ mi o ọlọ́run ò Listen to dúró me. síbòmíì ju níbi tó ti máa bùkún yín tó ti máa tú ayé wa ṣe nípa ti ara àti nípa ti ẹ̀mí ju pé ẹ gbìn kẹ́kọ̀ọ́rẹ́. God is only staying where He will bless All I'm us trying to say through is that- sowing and reaping. The key to spiritual and physical prosperity is sowing. Kọ́kọ́rọ́ sí Thank you. ìbùkún ti There's ara no àti other way. ẹ̀mí òun ni ká gbìn. You Sí ọ̀nà can be, mìíràn. you can prosper physically and spiritually than to sow a seed. Kò sí ọ̀nà mìíràn lẹ́yìn pé ká gbìn tá a lè fi So the moment you don't discipline yourself di to ẹni do ìbùkún that, nínú ara àti nínú ẹ̀mí. like Tá a a bá ti lè farmer, kóra wa níjànú ká ṣe bí eléyìí gẹ́gẹ́ bí a àgbẹ̀. farmer will be hungry Ebi á máa pa àgbẹ̀. and he will get maize to go and plant. A sì ní àgbàdo láti lọ gbìn. He will go and plant yam despite hunger. True A or gbin false? iṣu bó tilẹ̀ jẹ́ pé ebi lè máa pa á. True or false? If he decide now because we are hungry, my children are dying, he eats all the yam sets. Tó bá wá pinnu yín pé torí pé ebi ń You pa can wọ́n eat all the tóun yam àtàwọn ọmọ ẹ̀ sets. tó wá jẹ gbogbo èbù. Yam sets are very sweet. Ẹ mọ̀ pé èbù máa ń dùn. How many of you have eaten it before? Mélòó nu wa ló Very ti jẹ sweet, èbù very rí? sweet in yam. Èbù máa ń dùn. And if you are hungry too much and you cook it well, very good in pounded yam, very good Ebi in bá pounded sì yam. pa ọ́ jù tó bá fi gúnyán jẹ ó máa ń dà And by the níyàn time you lọ́pọ̀lọpọ̀. finish it, Ìgbà tó bá wá jẹ́ tán, next year, what will you eat? ọdún tó ń bọ̀ ojú rẹ̀ á wá là. So now, so giving is in difficulty, not when you are comfortable, not when all things are good. Are you Nígbà listening tí to ohun me? ò rọgbọ náà la máa ń fi sílẹ̀ àbí fún ni. It is when you sow. Sow it, you reap Gbìn it. wàá sì kórè rẹ̀. And God will always give you the seed to plant. Ọlọ́run á sì máa fún wa ní irú láti gbìn. He's giving us the word to give out to people. He will give you the seed to plant. Ó ń Don't- fún wa láti gbìn fún àwọn ènìyàn báyìí á sì fún wa ní Those irú láti seed, gbìn. don't be carried away. Oh. Don't be carried away by it. Oh. Ẹ má jẹ́ kí eléyìí In kó fact, darí wa daily I'm being síbòmíràn. encouraged Ojoojúmọ́ là ń ru mi lọ́kàn sókè. by the way people of God give. Bí àwọn ènìyàn Ọlọ́run ṣe ń fi I'm not sílẹ̀. talking of the commercialization in the world, but Kì í ṣe àwọn tán fi ń pawó ni people mò ń of sọ. God genuinely give. Bí àwọn ènìyàn Ọlọ́run ṣe ń fi tinútinú fi I'm being sílẹ̀. encouraged. I'm being stirred up daily À ń ru mi lọ́kàn sókè to lójoojúmọ́. do more, to do Láti more, ṣe because sí. people give. Torí àwọn ènìyàn To sì the ń cause fúnni of the síbẹ̀. gospel. People Sí give. sípa ti ìhìn rere. People give, Àwọn ènìyàn sì ń fúnni. and they have more. Wọ́n sì ń ní sí. You give, you will have more. Bó o bá ṣe ń fúnni náà ni wàá máa ní sí. The more you give, you will not beg. Bó o bá ṣe ń fúnni You o get my ní tọrọ language? jẹ. You Ṣé won't do èdè what? mi yé wa? A You ní will tọrọ never beg. kí a ní tọrọ. So there's no key to it. So Kò sí I'm only branching to ọ̀nà discuss àṣeyọrí that. kan So that don't lẹ́yìn be rẹ̀. deceived when people say Ẹ the má jẹ́ ká harvest is coming. The wọ́n tàn harvest, wá jẹ o. the harvest is when Jesus comes. Pé Are you ìkórè listening ń to bọ̀. me? Ìgbà tí Jésù bá dé nìkórè. Even whatever you sow here today, Ohunkóhun tá a bá as gbìn nínú ayé yìí lónìí. believers, sowing the gospel, sowing kindness, sowing the fruit of Mo rí àwọn righteousness, onígbàgbọ́ tó ń gbìn you ìrere. cannot reap it Tó ń gbìn until the harvest. O ò lè kórè fi ìgbà tí ìkórè bá dé. Until Jesus comes, Àfìgbà tí Jésù bá dé. you will be rewarded. Àwa pín ọ lérè. Say amen to that. The only partial blessing, Àwọn you are only ìbùkún díẹ̀ blessed in the díẹ̀. world. God made the world to live in. Bí Ọlọ́run when kàn fi you ayé sow yìí tù wá seed lára here. láti gbé ìyẹn When nígbà you- tá a bá but ń gbìn. the reward will only come when Jesus comes. Ṣùgbọ́n èrè gangan ó ń bọ̀ nígbà tí Jésù bá dé.
May God bless you all. ọlọ́run á bùkún fún wa I lórúkọ say may Jésù. God bless you all. ọlọ́run á bùkún fún wa. So the Revelation chapter 14 is where I stopped. ìwé ìfihàn orí kẹrìnlá là ń wò lọ. Let's read verse 16 ẹsẹ̀ ìkàndógún rẹ̀ through 20. títí dé ẹsẹ̀ ogún. ẹni tí ó jókòó lórí àwọn sánmọ̀ náà sì tẹ dòjé rẹ̀ bọ orí ilẹ̀ ayé. So he who was sitting upon the cloud swung his sickle on the earth, a sì ṣe ìkórè ilẹ̀ ayé. and the earth's crop was harvested. áńgẹ́lì mìíràn sì ti inú tẹ́ḿpìlì tí ń bẹ lé ọ̀run jáde wá. The language I want to use there is that the harvest of the clusters of the vine of the earth. èdè tí mo fẹ́ lò níbẹ̀ ni ìkórè. Can you back? áńgẹ́lì mìíràn sì ti inú tẹ́ḿpìlì tí ń bẹ lé ọ̀run jáde wá tí òun ti dòjé mímú. áńgẹ́lì mìíràn sì ti ibi pẹpẹ jáde wá tí ó ní agbára lórí iná. A ṣe ìkórè èso àjàrà ilẹ̀ ayé. the harvest Ènìyàn là ń kórè níbẹ̀ yẹn. Ènìyàn. that is we are harvesting human being there. Ìyapa níbí yìí, ìjọ ìyapa ńlá this place the day of great tí a separation kó àwọn ènìyàn sínú ìfúntí ńlá Ọlọ́run. that people will be gathered into the wine press of God. Thank you very much. Èdè Bíbélì gan lórí ibi tí mò ń kà yìí. the language used by the Bible here. Ìdájọ́ Ọlọ́run tí a ń pè ní ibi ogun Amagedoni. Judgment of God, that is the Armageddon. Níbi tí ọmọ ènìyàn yóò ti máa bọ̀ Where the Son of ní Man àwọ̀ will be sánmọ̀. coming Ìwé ìfihàn the sky. orí kọkàndínlógún ló yanjú ẹ̀ kí n tó máa fi kí n má tẹ̀ máa ka wòlíì torí yẹn á jẹ́ kó yé wa dáadáa. Ìwé ìfihàn orí ìkọkàndínlógún Revelation ẹsẹ̀ 19 ìkọkànlá. verse 11. Ẹ jẹ́ á sáré kà á. mo sì rí ọ̀run ṣí sílẹ̀. After that I saw heaven opened, sì wò ó and behold, ẹṣin funfun kan. a white horse appeared. ẹni tí ó sì jókòó lórí rẹ̀ ni à ń pè ní olódodo àti olóòótọ́. The one who was riding it is called faithful, trustworthy, loyal, incorruptible, steady, and true. nínú òdodo ni ó sì ń ṣe ìdájọ́ tí ó sì ń jagun. And he passes judgment and wages war in righteousness, holiness, justice, and uprightness. ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná. His face blazed like a flame of fire, àti lé orí rẹ̀ ní adé púpọ̀ wà. and on his head are many kingly crowns, Ó sì- diadems. ó sì ní orúkọ kan tí a kọ And he has a title, name, inscribed, tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò ṣe ohun tìkára rẹ̀. which he alone knows, and all can understand. a sì wọlé aṣọ tí a tẹ̀ bọ inú ẹ̀jẹ̀. He is dressed in a robe dyed by dipping in blood, a sì ń pe orúkọ rẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. and the title by which he is called is the Word of God. àwọn ogun tí ń bẹ lé ọ̀run tí a wọlé aṣọ ọ̀gbọ̀ Thank you wíwẹ́. very much. I only want you to get the fact that it is the coming of Christ, the coming of Christ to the world, to gather those who are fighting against him into the wine press of God. ohun tí mò ń fẹ́ kó yé wa níbẹ̀ ni pé ó jẹ́ àkókò tí Jésù á padà wá sáyé tá a wá kó àwọn tó gbógun tì í tó ń kọjú ìjà sí tá a kó wọn sínú ìfúntí. That is the day of perdition of all those who accomplish Antichrist to rule the world. ọjọ́ ìparun gbogbo àwọn tó bá aṣòdì sí Kristi kọ́wọ́ rìn láti ṣàkóso ayé. The end of the kingdom of Satan on earth. òpin ìjọba èṣù nínú ayé. The devil will be allowed to reign in this world for 7 years. wọ́n fún èṣù láàyè láti jọba fún ọdún méje The nínú end ayé of eléyìí. human government òpin ìjọba ènìyàn. will happen at the battle of Armageddon. ibi ogun Armageddoni In lélẹ́yìí á ti Revelation ṣẹlẹ̀. 14 we are reading. inú ìwé ìfihàn orí kẹrìnlá tá à ń He kà. will press the wine press. a wá tẹ ìfúntí yìí. Verse 19 and 20. ẹsẹ̀ ìkọkàndínlógún sí ẹsẹ̀ ogún. ìwé ìfihàn orí kẹrìnlá. And the angel thrust in his sickle into the earth, and gathered the vine of the earth, and cast it into the great winepress
of the wrath of God. That is the áńgẹ́lì one. náà sì tẹ dòjé rẹ̀ bọ ilẹ̀ ayé Yes. ó sì ké àjàrà ilẹ̀ ayé ó sì kó lọ sínú ìfúntí ńlá ìbínú Ọlọ́run. Ìgbà tí Àìsáyà máa rí ìran yìí lókè When rere Isaiah saw this revelation afar off, nínú Àìsáyà orí kẹtàléní ọgọ́ta. in Isaiah chapter 63, Wọ́n ní ta ni eléyìí tó ń bọ̀ láti Bótra that who is this coming from Bostra, tí aṣọ rẹ̀ pọ́n. that his garment was red? Ó lé mi ní He said, I am. èmi lẹni tó ń jagun ẹja sáré kà. Ìwé Àìsáyà ta ni eléyìí tí ó ti Édómù wá Who Bẹ́ẹ̀ni. is this who comes from Edom tí òun ti aṣọ ààrẹ pọ́n láti We- Bósra wá with crimson stained garments from Bozrah in Edom? èyí tí ó lé ògo nínú aṣọ rẹ̀. This Ẹ wo one who èdè is yẹn o. glorious in his aṣọ apparel. olórí àlùfáà aṣọ funfun gbòò tó The lógo white jù. garment of the high priest, the Nínú ìwé most ìfihàn orí glorious garment. kọkàndínlógún ó wọ aṣọ funfun tó fún gbòò. In Revelation 21, he put on 19, Revelation 19, the garment was white. He had so many crowns. ṣe pé aṣọ funfun ló gbé wọ̀. But in that Revelation 19, that garment became stained with blood. Níbi tá a wá ń kà yìí ó ti wá ní ẹ̀jẹ̀ ti ta sí aṣọ yìí. I want to compare the two places. Mo fẹ́ fi Revelation méjèèjì 19, wúra. Revelation 63. Isaiah saw the revelation. Ìwé ìfihàn orí kọkàndínlógún àti ìwé chapter Àìsáyà orí 63. kẹtàlélọ́gọ́ta. Chapter 63 said, Orí kẹtàlélọ́gọ́ta. why is your garment red? Èé ṣe tí aṣọ rẹ̀ fi pọ́n. I am the only person who pressed the wine press. Pé èmi- Nobody assisted me to press it. Èmi nìkan lẹni tó tẹ Read it, ìfúntí náà 63, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́ láti tẹ̀ ẹ́. ta ni eléyìí tí ó ti Édómù wá Who is this coming from Edom? tí òun ti aṣọ ààrẹ pọ́n láti Bósra wá From Bozrah with his garment stained crimson. èyí tí ó lé ògo nínú aṣọ rẹ̀ Who is this robed in splendor? tí ó yan nínú títóbi agbára rẹ̀. Striding forward in the greatness of his strength. èmi ni ẹni tí ń sọ ọ̀rọ̀ lí òdodo It is I speaking in righteousness, tí ó ní ipá láti gbàlà mighty to save. nítorí kí ni aṣọ rẹ̀ fi pọ́n Why are your garments red, tí aṣọ rẹ̀ wọ́n ní fi dàbí ẹni tí ń tẹ ohun èlò ìfúntí wáìnì. like those of one treading the wine press? èmi nìkan ti tẹ ohun èlò ìfúntí wáìnì I have trodden the wine press alone, àti nínú àwọn ènìyàn ẹnìkan kò pẹ̀lú mi. and from the nations no one was with me. nítorí èmi tẹ̀ wọ́n nínú ìbínú mi. I trampled them in my anger, mo sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ nínú ìrunú mi. and trod them down in my wrath. ẹ̀jẹ̀ wọn sì ta sí aṣọ mi. Their blood spattered my garments, mo ṣe gbogbo ẹ̀wù mi ní àbàwọ́n. and I stained all my clothing. Ẹsẹ̀ kẹtàlá orí ìkọkàndínlógún. Verse 13 of chapter 19, Revelation. Mo fẹ́ fi ẹsẹ̀ a ti méjì. wọ̀ ọ́ lé aṣọ Ẹ̀kọ́. tí a tẹ̀ bọ inú Ẹ ẹ̀jẹ̀. wo ẹsẹ̀ ìkọkànlá ká fi wé ẹsẹ̀ kẹtàlá. Compare verse 11 with verse 13. Yes. mo sì rí ọ̀run ṣí sílẹ̀ After that I saw heaven opened, sì wò ẹṣin funfun kan. and behold, a white horse appeared. ẹni tí ó sì jókòó lórí rẹ̀ ni à ń pè ní olódodo àti olóòótọ́. The one who was riding it is called faithful, trustworthy, loyal, incorruptible, steady, Thank you. and true. Tó dẹ̀ jẹ́ Jésù. Aṣọ ẹ̀ tó lógo tí That Àìsáyà glorious sọ yẹn. garment that Isaiah was Tó talking wá about. aṣọ tó lógo jù yẹn. That Ẹsẹ̀ glorious garment. kẹtàlá ní àtẹ̀bọ inú kẹ́nẹ̀. inú Verse 13 ẹ̀jẹ̀. is now telling us that it was deep into Ìdí the tí a blood. fi tẹ̀ bọnú ẹ̀jẹ̀. The reason for Àìsáyà ló this- ṣàlàyé ẹ̀. Isaiah explained Pé this. mo tẹ ìfúntí yẹn. I Èmi press- nìkan ni mo tẹ̀ ẹ́. I'm the only one pressing the wine press. Kò dẹ̀ sẹ́ni tó bá mi tẹ̀. No one Torí helped bẹ́ẹ̀ ni me. aṣọ mi fi pupa. For this reason, my garment was stained. Ìyẹn ni pé ìjọ tí a ó ṣẹ́ ogun ayé láìsí ọwọ́. It means the day this world will be conquered without hand. Ọjọ́ ìbínú Ọlọ́run. The day of the wrath of God. Ìwé ìfihàn orí kọkàndínlógún yẹn.
That's Revelation chapter 19 àti ìwé Ezekiel ó ṣe àlàyé. and the book of Ezekiel explains 38 bí a ṣe Ezekiel máa chapter 38 bí ẹ̀jẹ̀ ṣe máa ṣàn lórí ilẹ̀ how the blood will flow upon the land tí àwọn ènìyàn and kákèsì wọn á wà fún ẹyẹ ojú ọ̀run láti jẹ. their body will be on the floor on ground for the fowls of the air to feed on. Revelation chapter 19:17 tẹ́ bá fi wé Ezekiel chapter 38 verse 17 also. ìwé ìfihàn orí kọkàndínlógún ẹsẹ̀ ìkẹtàdínlógún. mo sì rí áńgẹ́lì kan dúró nínú oòrùn kejìdínlógójì ẹsẹ̀ ó sì fi ohùn rárá kígbe ó ń wí fún gbogbo àwọn ẹyẹ tí ń fò lé agbede méjì ọ̀run pé ẹ wá ẹ sì kó ara yín jọ pọ̀ sí àsè alẹ́ ńlá Ọlọ́run. Then I saw a single angel stationed in the sun's light, and with a mighty voice he shouted to all the birds that fly across the sky, "Come, gather yourselves together for the great supper of God." Shout hallelujah. That is the time the body of human beings will be given to be fed up by birds of the air. ìgbà tí Ọlọ́run á fi ẹran ara ènìyàn bọ́ àwọn ẹyẹ ojú ọ̀run nìyí. Thank you very much. And the blood will flow for about 200 miles according to Revelation 14. ẹ̀jẹ̀ yìí á sì wá ṣàn lórí ilẹ̀ fún bí igba máìlì. According to Revelation 14. gẹ́gẹ́ bí today's ìwé ìfihàn orí kẹrìnlá ṣe language. sọ. So it's the battle of Armageddon. ogun Armageddon lélẹ́yìí. That is harvest of the world. ìyẹn ni ìkórè ayé. Shout hallelujah. ẹ ké hallelujah. A day of separation is also coming at the coming of Christ when whatever nations, the nations of the world have done to Israel as a nation. ọjọ́ ìpínyà náà ń bọ̀ nígbà tí Jésù ń bá dé. Whatever any nation has done either for or against Israel will be rewarded. ohunkóhun tí orílẹ̀-èdè bá ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì bóyá láti ràn wọ́n lọ́wọ́ àbí láti ṣe lòdì sí wọn wọ́n á gba èrè rẹ̀ lọ́jọ́ náà. Have been passing through difficulties and they will be passing through difficulties. àwọn ọmọ Ísírẹ́lì ti ń la wàhálà kọjá wọ́n á sì tún la wàhálà And kọjá. nations will be rewarded for helping Israel as a nation. àwọn orílẹ̀-èdè kan àwa wọ́n á gba èrè pé wọ́n ran àwọn ọmọ orílẹ̀-èdè Those Ísírẹ́lì who lọ́wọ́. persecute them, those who wage war against them will also be rewarded. àwọn tó sì ṣe nínú ibíni sí wọn tó gbógun tì wọ́n náà àwọn náà á gba It's èrè. also a day of separation ó jẹ́ ọjọ́ ìpínyà at the coming of Christ. ní ìgbà tí Jésù bá padà dé. Before he began the 1,000-year reign. kó tó wá bẹ̀rẹ̀ ìjọba ẹgbẹ̀rún ọdún. And that is what is recorded in Matthew chapter 25. ohun tí Mátíù orí karùndínlọ́gbọ̀n ṣe àkọsílẹ̀ When rẹ̀ he's nìyí. talking about sheep and goats. nígbà tó ń sọ̀rọ̀ nípa ewúrẹ́ àti àgùntàn It is not the church, oh. kì í ṣe ìjọ. It is nations of the world. ó ń sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè àgbáyé níbí. And those who have done something for the Israelites, Ìyẹn- one way or the other. àwọn tó ti No ṣe matter kinní how kan fún small. àwọn ọmọ Ísírẹ́lì lọ́nà kan àbí òmíràn I bí am yòówù ti kéré hungry, tó. you gave me food. ebi ń pa mí I'm ó thirsty, fún mi you gave me lóúnjẹ drink. ògbẹ́ngbẹ́ mi ò fún mi I'm in lómi the street, you brought me in. mo wà ní ìgboro gbà mí wọlé Enter into your kingdom. wọnú ìjọba rẹ̀. Those people will be partakers of the 1,000-year reign of Christ. irú àwọn ènìyàn wọ̀nyí wá ṣe Underline it, oh. Before Wọ́n á jọ Jesus ṣe ìjọba reigned ẹgbẹ̀rún ọdún ni. in the world, he will gather the whole nations after the rapture, after destroying those who fight the Armageddon battle. Lẹ́yìn ìgbà tá a bá ti tẹ ìfún tí àwọn tó jagun yẹn. after the wine press Àwọn tó jagun yẹn. those who fought the battle Tó bá ṣòdì kọ́ wọ́n ló máa kú sójú ogun. those who fought with the Antichrist that Kì í is ṣe the gbogbo ayé ló supporting máa will kú die sójú in ogun that battle. Armageddon. It's not the whole world that will die Are you in that listening battle to of me? Armageddon. Gbogbo àwọn ìránṣẹ́ aṣòdì All ló máa bógun the Armageddon lọ. messenger and the servant of that Gbogbo Antichrist orílẹ̀-èdè will àgbáyé go with yòókù with the Armageddon. á kó wọn jọ sọ́dọ̀ Every other Kristi. nation of the world will be gathered with Jesus. Kristi àwa yà wọ́n nípa. Then they will be separated by Jesus. Àwọn wọ̀nyí These people, ẹ ran Ísírẹ́lì lọ́wọ́ you help Israelites ẹ wọnú ìjọba ẹgbẹ̀rún ọdún. enter into the millennium Ẹ̀yin reign. wọ̀nyí You these ẹ people, gbógun ti Ísírẹ́lì. you wage war against Wọ́n á the kó wọn Israelites. àwọn yẹn ń kọjá sínú iná àjò ìkú. Then those people are going to the lake of fire. Ìtumọ̀ Revelation Matthew 25 nìyẹn o. That is the meaning of Revelation. A lè Matthew lò ó chapter 25. láti gba ìjọ níyànjú.
We can use this to encourage pé or to ohunkóhun tí ẹ bá admonish the ṣe church fún àwọn ọmọ Ọlọ́run that whatever you do ẹ̀yin for náà the máa minister gba of èrè God, rẹ̀. you will be rewarded as well. Shout hallelujah. Ohun rere gbogbo tí ẹ bá ṣe àwọn ẹsẹ̀ Bíbélì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ All ọjọ́ good èrè ń things bọ̀ that you do, the day of reward is lórúkọ coming. Jésù ẹ ṣe débi èrè o. May you get to the place of Ṣùgbọ́n reward in níbi Jesus' name. kí Jésù tó bẹ̀rẹ̀ ìjọba lórí ilẹ̀ ayé Before the reigning la of máa kó Christ in gbogbo the orílẹ̀-èdè world, tí ò kú sójú ogun the whole Amagedoni nation jọ. that escaped the Armageddon, Ọ̀gọ̀rọ̀ máa gather. kú sógun Amagedoni o. Many people will die in the Armageddon. Ṣùgbọ́n àwọn tí ò kú sógun For Amagedoni those who escaped à á kó wọn jọ will be gathered. à á yà wọ́n nípa. They will be separated. Ẹ̀yin wọ̀nyí ẹ wọnú ìjọba. These people, this group, enter into the Àwọn kingdom. yẹn á bá Jésù ṣèjọba Those ẹgbẹ̀rún people ọdún. will rule with Jesus Ẹ má in gbàgbé èṣù ò millennium. ní sí níbẹ̀. Don't forget, it's without Satan. Téṣù bá dẹ̀ sí sí níbẹ̀ kò sí Once wàhálà. Satan is not there, no problem. Àwọn wọ̀nyí á tó máa dán wọn wò These people will be tried lẹ́yìn as ìjọba well ẹgbẹ̀rún. after the millennium reign, Torí a máa tú èṣù sílẹ̀ pé kó ṣe because Satan will be ìdánwò. set loose Ẹ̀kọ́ alẹ́ ẹ̀kọ́ again nìyẹn mo kàn just to test those mo people. kàn ń sọ ọjọ́ This is ìyapa. not, I'm only Ọjọ́ talking kí ni about mo the day pè of é? separation. ọjọ́ ìyapa. Kí ni mò ń sọ lálẹ́ yìí o? The day of Ìyapa. separation. Àwa kìrìsìtẹ́nì We Christians- ìgbàsókè á ti kó wa lọ. We must A have lọ gone with gba the èrè. rapture. Then we will be Ibẹ̀ ni àwọn kan á ti be in where we will be pàdánù. rewarded. Àwọn kan There á are gba some èrè. people we lost Àwọn kan á pa or we lose. iṣẹ́ àwọn kan á While jóná. some people will be rewarded, Ìgbàlà the work wọn á of some dàbí eléyìí people tá a will fẹ́ be, la. will be burned. Their Wọ́n á rí salvation gbàlà o. will be like the one, Ṣùgbọ́n that wọ́n á passed through pàdánù. fire. Ẹ ní ṣàṣenù láyé o. but they will lose. Ẹ May jẹ́ you kí yẹn not kalẹ̀ pé onígbàgbọ́ ò ní parun máyé. let this one settle in you that So believer bá can never be Jésù ruined ni with this o, world. oore ọ̀fẹ́ wa Walk ni. with Jesus. Ọlọ́run It's ní our kó grace. yín máyé. God will never mean Mo lọ́lọ́run ní join you ṣe. with this world. Tó o bá tẹ bá jọ rìn tó o gbógun tìjọ tó o bọ́ sínú ara tó o If bọ́ you sínú don't ẹ̀sùn go máa with the bá yé lọ. church, you mix Tó with máa the bá yé world. là ń kà yẹn. Àwọn kan kú You will sógun go with the world. Amagedoni. What will come upon the Àwọn tí world ò is kú what we sógun are Amagedoni. reading. Àwa kó Some wọn will jọ. die in the Yes. Armageddon. Ẹ Those bá who wọlé ẹ̀sà escape the Armageddon láti ran will àwọn be èèyàn mi gathered. lọ́wọ́. What have you done Ẹni for tí ò me bá ti ní people? nǹkan tó ṣe. Anyone that Ó bọ́ didn't sínú help ẹ̀gbá. do any hell, then to hell. Ìkórè ìkẹyìn tó lágbára jù. The last harvest. Ìtẹ́ ìdájọ́ funfun. That is the white throne judgment. Ìyẹn ò kan kìrìsìtẹ́nì. That one, Christian Wait, is yeah. not concerned with that. Orí ogún nìyẹn. That's Revelation chapter Tí 20. a jí gbogbo òkú tó ti kú ti pẹ́ We dìde. are all dead. Ìyẹn là ń pè ní àjíǹde ìkejì. That is the second resurrection. Kí ni mo pè é? The second Àwọn resurrection. òkun á yọ̀ǹda òkú wọn sílẹ̀. The sea. will Àjíǹde surrender their ìkejì. dead. A Second ṣí àwọn ìwé. The books. A will ṣí be opened. ìwé ìyè. The book of life. A ti will be sọ́nù opened. ẹ̀kọ́ àwòsọ́dítì mo kàn ń fẹnu kan lálẹ́ nígbà tá a bá ń sọ̀rọ̀ ìkórè ni mo ṣe ń fẹnu kan. Bí a bá wá rí ẹnikẹ́ni tí a kúrúkọ rẹ̀ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn gbọ́dọ̀ ó gbé Anyone's sí. name is not written in the book of the Lamb. So ọjọ́ ìdájọ́ ń Cast bọ̀. into the lake of fire. The day Inú of ẹ̀kọ́ tó ń judgment bọ̀ is coming. màá máa ṣàlàyé ọ̀rọ̀ iná yẹn kí Next. ṣẹ̀kọ́ alẹ́ bẹ́ẹ̀ mo kàn mo Let's fẹ́ say parí we're ẹ̀kọ́ talking síbẹ̀ about ni. those fire. Ṣùgbọ́n ẹ má gbàgbé But don't forget, àwọn olùkórè ni àwọn ta ni mo pè the reapers are the angels. àwọn áńgẹ́lì The angels. Bíbélì sọ̀rọ̀ wọ́n níṣẹ́ tán ń ṣe lọ́wọ́. Bible talk about them. Bẹ́ẹ̀ They mo máa have, parí ẹ̀kọ́ alẹ́ yìí sí wọ́n ń their own ṣiṣẹ́ work. lọ́wọ́ báyìí. they have what they are doing Inú now. ìwé Hébérù orí kìíní In Hebrews chapter 1, ẹsẹ̀ ìkẹrìnlá. verse 14. Hébérù orí kìíní Hebrews chapter 1, verse 14. ẹsẹ̀ ìkẹrìnlá ẹ sáré kà á. ẹ̀mí tí ń jíṣẹ́ kí gbogbo wọn ṣe. And Ẹ̀mí not tí the angels, jíṣẹ́. all ministering spirits. Mo fẹ́ sọ iṣẹ́ mẹ́ta pàtàkì tí wọ́n ń ṣe fún wa I lọ́wọ́lọ́wọ́ want to mention three A rán wọn work they were doing láti now. máa jọ́sìn fún àwọn tani. They were àwọn sent. ajogún ìgbàlà. Worship àwọn Ajogún tí yóò ìgbàlà. jogún ìgbàlà. Kí la rán wọn fún those who lónìí? inherit Láti máa salvation of sing. God. Wọ́n máa jíṣẹ́ fún àwọn ajogún Ẹ ìgbàlà. o òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n fún wa. They were servants of God for us. Wọ́n rán wọn wọ́n lè dáàbò bò wá They wọ́n can lè jà protect fún wa us, they wọ́n can lè fight kílẹ̀ for ojú us, ọ̀nà fún wa they can ṣùgbọ́n torí open tiwa way la for ṣe rán wọn. But they were sent for our Take it in purpose. English verse 14 Hebrews 11 Hebrews 1:14. And not the angels, all ministering spirits, Yes. servants, sent out in the service of God for their assistance. They are your servants. They are to assist those who have been saved.
ìránṣẹ́ wa ìyẹn àwọn tó ti di ẹni ìgbàlà láti ràn wọ́n lọ́wọ́. Along your journey in life, Nínú angels ìrìnàjò wa will láyé. begin, have been doing that and they will be doing that. àwọn áńgẹ́lì tí ń ṣe léyìí wọ́n á sì máa tẹ̀síwájú láti ṣe é. In Luke 15:7, nínú ìwé Lúùkù orí kàndógún ẹsẹ̀ angels kejì. are before God today, giving God the glory, rejoicing wọ́n wà over níwájú Ọlọ́run anybody lónìí. that comes to wọ́n fi Christ. ògo fún Anybody that comes to Christ today, Ẹnikẹ́ni read tó it bá wá quickly, sọ́dọ̀ quickly. Ọlọ́run My time lónìí. is going. 15:7. Thus, I Lúùkù tell orí you, kàndógún ẹsẹ̀ keje. there will be more joy in heaven over one, especially A wicked single person person who that become a repents, Christian today, changes angels his Ẹni kárí mind. ìgbàlà are lónìí. rejoicing in heaven. àwọn áńgẹ́lì ń yọ̀ lórí irú ẹni bẹ́ẹ̀. In 1 Peter chapter 1, Pétérù àti mọ̀nyí kìíní. dáadáa nù jọ yìí, orí kìíní. pé àwọn áńgẹ́lì It's a well Wọ́n known dúró. to us in this church that the angels Ọlọ́run are gbé wọn waiting. dìde, God raised wọ́n ti them. ń wọ̀nà tipẹ́. They've been watching for a very Fún long àrà time tọ́lọ́run máa fi ọ́ dá láyé, for what God wants to use you wọ́n á dẹ̀ for. dìde láti wọ́n á ràn ọ́ lọ́wọ́ láti mú And iṣẹ́ they yẹn will ṣe. rise up to help you Amen. to do that, to Wọ́n á bring that dìde to pass. láti jẹ́ olùrànlọ́wọ́ They fún will ọ. rise up to be Amen. a helper for you. Wọ́n ń nàgà, They were eagering. wọ́n ń wọ̀nà fún They ètò were watching ìgbàlà. for the program Láwọn of salvation. ajogún ìgbàlà, àwọn tó bá ti rí ìgbàlà pé Ọlọ́run á For those fi who wọ́n will dára inherit lórí ilẹ̀ salvation, ayé, that Ọlọ́run á God fi ọ́ will pidán lórí ilẹ̀ ayé. display them. Ẹ Amen. sáré bá a Amen. kà ẹsẹ̀ kejìlá Pétérù kìíní orí kìíní. àwọn ẹni tí a fi hàn First fún Peter pé kì í ṣe fún àwọn 1:12. tìkára wọn bí kò ṣe fún àwa. It was then disclosed to them that the services they were rendering were not meant for themselves and their Àwọn wòlíì period nìyẹn of o. time, but Àwọn wòlíì for nìyẹn o. you. Yes. ni wọ́n ń ṣe ìránṣẹ́ ohun wọn ni Bẹ́ẹ̀ni. tí a ń ròyìn fún yín nísinsìnyí. Bẹ́ẹ̀ni. It is these very things which have now already been made known plainly to you by those who preach the good news, the gospel to you. láti ọ̀dọ̀ àwọn tí ó ti ń wàásù ìrere fún yín pẹ̀lú ẹ̀mí mímọ́ tí Èdè tí mo fẹ́ lò mbẹ́ ni pé ohun tí àwọn áńgẹ́lì ń fẹ́ láti ohun tí àwọn Wait, áńgẹ́lì I fẹ́ want- láti These wò. things the very angels long to look. tẹ́ba ẹsẹ̀ kẹsàn-án mo kàn yẹ ẹsẹ̀ yẹn ní ẹsẹ̀ kẹsàn-án ló ti bẹ̀rẹ̀ ìgbàlà tí àwọn wòlíì ń wádìí rẹ̀ Salvation that tí the wọ́n prophets wá searched jinlẹ̀ for. wọ́n ń sọ ìgbà wo Talking about sáà wo when will ẹ̀mí this happen? Jésù nù wọ́n ń wádìí Is the spirit àwọn of ọ̀ràn Christ kan in bọ̀. them searching for so nǹkan that ń wọ̀ náà wò ni pé a particular àwọn generation tó máa rí ìgbàlà is yìí coming, that these áńgẹ́lì fẹ́ worú àrà that tí you say, Ọlọ́run máa fi ayé yín dá angels are waiting to look at what God nínú will ayé use níbi our Olúwa life yóò for. fi ayé rẹ̀ dára o. God will demonstrate so with máa your life in fẹnu ara ẹ this world. gbé ara ẹ kúrú má dẹ̀ fara ẹ wí ẹnikẹ́ni. Don't cut short yourself, neither áńgẹ́lì do you ire compare tí yourself ohun with rere lọ́dọ̀ anyone. rẹ ohun rere yóò tẹnu rẹ jáde. Angels are expecting good thing from you, and good Ọlọ́run thing ò gbé will emanate ọ̀kalẹ̀ from láti you. tọrọ láyé ò ní You tọrọ are not láyé. sent or to borrow Ọlọ́run ò or gbé to ọ̀kalẹ̀ beg for káyé rẹ̀ ó food. wọlẹ̀ ò ní wọlẹ̀ láyé. God did not Amen. bring you to this world ìjọ tó for o you to bá be ti crawling. tẹríba fún Jésù The báyìí day you bow down for Jesus, àwọn áńgẹ́lì à introduce orúkọ the ẹ lọ́rùn. angels will introduce kódà your wọn á name. gbéwèé themselves. báyìí They will even take a wọn á book. kọ́kọ́ korúkọ rẹ̀ sínú Your name ìwé will first be written. pé It will be abímọ written lọ́run down lónìí. that you are so àwọn known in áńgẹ́lì heaven. ayọ̀ ayọ̀ Then ọjọ́ angels ìbímọ will lọ́run lórí rejoice ọ̀rọ̀ rẹ. that a new soul pé is àrí born. kan lónìí We born a eléyìí soul. bọ́ This one is ó free. bọ́ lọ́wọ́ ayé This one escaped ó the bọ́ lọ́wọ́ world. ìparun He escaped. ó bọ́ lọ́wọ́ destruction. ìdájọ́ He escaped ó judgment. di aráalé Ọlọ́run Became the household wọ́n á of máa yọ̀ God. lórí ìyẹn They pé will be rejoicing on that. ẹ̀dá kan tún dé eléyìí á dá nǹkan ṣe láyé That this eléyìí á one will pidán perform láyé wonder. Will eléyìí á perform wonder pidán in the láyé world. He will perform eléyìí á wonder in the pidán world. láyé He will perform eléyìí á wonder in the pidán láyé world. He will perform wonder àwọn in the áńgẹ́lì àwa world. máa bẹ̀bẹ̀ And the angel will be begging. jọ ẹ jẹ́ kí n lọ ràn lọ́wọ́ Let me go ẹ and jẹ́ help kí n lọ him. ràn lọ́wọ́ Let me go and help ẹ jẹ́ him. kí n lọ ràn lọ́wọ́ Let me assist him. Ọlọ́run àwa máa make choice ilé ìtaràn ẹ̀ lọ. Then God will have to choose which one to help ní ìgbà us. tá a make choice àwọn áńgẹ́lì tó máa ba yé Áhábù jẹ́ When God is about to choose the angels dáa that pé will kì í ṣe ruin gbogbo the- áńgẹ́lì ló lè Ahab. bá yé Áhábù jẹ́ It's not all angels can destroy Ahab. eléyìí tó máa ìlera rẹ tó máa The rìn ẹ́ one lọ́wọ́ that know your lọ́lọ́run weakness máa rán sí ọ that will help you is the one that God will so send to o you. ò lè táràkà láyé You cannot be wretched. òun la fi sọ pé kò sí ìdánwò kan tó dé bá That yín is tí o why ṣe we léyìí are tó máa saying níwọ̀n there is no temptation Nínú rẹ̀, that come Ọlọ́run upon á you lànà that is not àbáyọ. minimal. So, That God oore- will open way. oríire tó lè ṣe jù láyé ni pé The greatest kó fortunate you yọ̀ǹda can ayé have rẹ fún Jésù is for olùgbàlà you to surrender your life for kò Christ. jẹ́ káwọn áńgẹ́lì yọ̀ lé ọ And lórí. let angel rejoice over you. Wọ́n á korúkọ rẹ̀ lẹ̀ Your name will be written down. gbogbo wọn á máa dúpẹ́ wọ́n á You will be korúkọ rẹ̀ sínú thanking ìwé lọ́run God.
wọ́n wá dìde and they will rise up. ọmọ dára kan ti tún dé ọmọ dára kan ti tún dé One eléyìí child àpèdán láyé that will perform eléyìí as God. àpèdán láyé This one will eléyìí display. àpèdán láyé He will perform bàbá jẹ́ kí n lọ ràn wonders in the lọ́wọ́ world. bàbá jẹ́ kí n Father, ràn lọ́wọ́ let me go and help ọlọ́run á you. ti wọ̀ ọ́ dáadáa God á wá must rán have ilé tó máa examined ràn you. ọ́ lọ́wọ́ sí ọ Then he will send the angel that will àwọn help áńgẹ́lì tó ń you. jíṣẹ́ fún wa yẹn This angel àwọn that áńgẹ́lì náà ló message máa to dìde us. láti wá ṣe ìkórè They ayé are the same angel that Ṣé will bàbá rise wọn dání? up to harvest the àmúmọ̀ ọ̀yá world. ọ̀yá ọ̀yá jẹ́ ká lọlé jẹ́ ká lọlé jẹ́ ká lọlé. They will call us. Let's go eléyìí home. táwọn bá mọ̀ ṣé wọ́n á mú lọlé. Anyone they don't know, would they Wọ́n ní carry mú him along? lọlé àwọn They ló will not carry him along. olùkórè They are the harvesters. àwọn ló ń tọ́jú wa They báyìí are taking care of àwọn us. là ń now. rán sí wa tó ń yọ̀lé wa lórí They lónìí were sent to us. àwọn ló They ń were bá sent wa to us kọ́ to wọn nínú rejoice náà over rìn us. àjò They àwọn ló máa accompany kó us wa in the journey. tó máa kórè wa lọ sọ́dọ̀ bàbá They will harvest ẹni us táwọn unto bá God. mọ̀ èmi ò mọ̀ ọ́ rí Anyone they don't know, Abayé lọ. I know you now. mi ò Such ní people báyé will go with the lọ world. I will not go with this world. mo lé mi ò ní báyé I will not lọ go with the world. so àádọ́pẹ́ ọlọ́run ó ti gbìn wá sínú ayé Lord, who planted us in this pé ó world, fi mí pe dán that láyé we display with our life in this ò world. ní báyé rẹ We will not ò ní be wó friendly pẹ̀lú with ayé. this world. We will not ruin with ó this wà world. gẹ́gẹ́ bí àlìkámà láàrin èpò I'm here like a weed among tares. a ti sàmì sí ọ lára I've been marked. ojú olúwa máa bá ọ lọ nínú ìrìn The àjò eyes of God will follow àwọn me. áńgẹ́lì á Follow máa bá ọ us. kọ́ wọn nínú ìrìn The àjò angels will be your companion. èpò ayé ò ní pa ọ lára The tares of the world will not ọjọ́ have you. ìkórè àwọn kórè rẹ wọlé In the days Amen. ẹ of jẹ́ ká harvest, gbàdúrà lórúkọ God Jésù will olúwa harvest wa. you in. Let us pray.